n tó wá bà mí nú jẹ́ ni wípé wọ́n ní àwọn China wọ́n ń hun aṣọ. Mo lọ sí ọjà Òjé níjọ́ kan, wọ́n wá ń béèrè lọ́wọ́ mi pé ṣé China ni mo fẹ́ àbí tìbílẹ̀. Ó bà mí nínú jẹ́. Wọ́n ní ti China ni wọ́n ń pè ní kọ̀ǹpútà. So torí mo rántí ìgbà tí bàbá tèmi wà láyé, tó bá kù ọjọ́ 5 kí wọ́n lọ sí ọjà Òjé, wọn ò ní sùn mọ́. Tí ọjọ́ Òjé bá kù ọjọ́ 5, bàbá mi ò ní sùn mọ́. Wọ́n lè wà nídìí òfì. Kọ́ lè meet the demand of. Wọ́n lè wà nídìí òfì títí bí aago kan òru. Wọ́n wá máa bọ̀. Ẹ̀gbẹ́ ilé wa ní ìdí òfì yẹn wà. Kò ju ìrìn, bóyá ló tó ìrìn àwa ọmọdé tá a bá rìn àkìrìn ju ìṣẹ́jú 3 sí ìṣẹ́jú 4 lọ. So òru ni wọ́n á dé. But ní ìsìn ìdí òfì wa wọ́n ti fi kọ́lé. So ìdí ẹ̀ nìyẹn tí mo fi wá mú àbúrò mi yẹn tó lọ, because àwọn èèyàn tó ń ṣe dáadáa pẹ̀lú aṣọ òkè wọ́n ń ṣe dáadáa. Ọmọkùnrin kan wà tá à ń pè ní Aṣọ̀lé aṣọ òkè. Mọ́tò méjì, ó ní Lamborghini, ìdí òfì náà ló ti ní. Ìgbà tó jáde HND business education ló wá padà lọ sọ fún bàbá ẹ̀ pé òun fẹ́ kọ́ aṣọ òkè. Aṣọ òkè ní bàbá rẹ̀ hun. Bàbá rẹ̀ gangan dẹ̀ sọ pé iṣẹ́ tíṣà lòun kọjú mọ́. Ó ní tíṣà lòun ṣe. Ó ní ṣùgbọ́n nígbà tó ń rí wípé ó ní títí tìgbà tó ń wá rìtáyà, ó lóun ò ní lé, òun ò ní nǹkan kan nídìí iṣẹ́ tíṣà. Òun ṣẹ̀ṣẹ̀ wá padà lọ bá bàbá àwọn, òun wá kọ́ṣẹ́ aṣọ òkè. Lòun wá dẹni tó ń kọ́lé méjì ní Sẹ́yìn nídìí aṣọ yẹn. So ìgbà tọ́mọ òun náà wá sọ pé òun ò kọ́ aṣọ òkè, ó lóun tí ẹ bá jiyàn lẹ́yìn ìgbà tó ní HND. Tẹ́ ẹ bá rí ọmọ yẹn ní ìsìn, tẹ́ ẹ bá rí education ẹ̀, ó tún help ẹ̀ pẹ̀lú oríṣiríṣi. But àwọn ṣáyírín yẹn nìkan ni mò ń wá bí a ṣe yọwọ́ kílàńkó wọn tí wọn ò ní gbọ́n da nǹkan wa rú, tí wọ́n sọ pé àwọn ń ṣe aṣọ òkè. Èyí Ọlọ́run púpọ̀. Sísí Ṣọlá, bẹ́ẹ̀ bá ṣe ń tò báyìí làwọn kan bí pè ní láti ọ̀run kò tiẹ̀ yéèyàn. Ẹ sọ bẹ́ẹ̀, wọ́n ti ń kó cassava lọ. Ohun tí cassava ń sìn, wọ́n máa gbé ẹ̀bà, á gbé cassava lọ sí, á kó ẹ̀bà tán ti rò, á kó wá sí Nàìjíríà. Àwọn kan dẹ̀ ń rà. Ẹ̀bà náà máa fi wọ́n. Ó dàbí bọ́n ṣe kó kòkó lọ lọ́dọ̀ wa, táwọn fi gbé kọfí àti chocolate fún wa. Gbogbo wọn ní bí ọba nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Bẹ́ẹ̀ ni o. A máa wádìí kíní yẹn débi tó ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Torí èmi náà gbogbo nǹkan tí host wa sọ yẹn, òun lèmi náà experience ní Gbọ̀ngán City. Kí wàá ló dé tí àyípadà báyìí tó fi dé bá wa? Àyípadà yẹn ó ti bá wa kí wọ́n tó bírù mi yìí díẹ̀díẹ̀ ni mo ẹlẹ́dẹ̀ẹ́ wọgbà. Àkíyèsí ni. Yorùbá ní ìgbà kan kò láyé gbó. Bẹ́ẹ̀ ni. Àwa là ń ṣe bí ìgbà pé ìgbà tí a ní lọ́wọ́ ní 1914 òun náà la gbọ́dọ̀ mójútó pé kò ní yí padà. Yóò yí padà. Bí ò bá yí padà láti ọwọ́ wa ká yí padà, àwọn ẹlòmíì àwa tí wọ́n yí padà. It's a commercial world. Chinese ń wá bí wọ́n ó ṣe pawó. Tó bá nìkan tẹ́ ẹ̀ ń lò, tẹ́ ẹ̀ tún ṣe fúnra ara yín, tẹ́ ẹ̀ improve upon. Àwọn abáyín improve ẹ̀ wọ́n á dẹ̀ wá tà fún. Bàbá Adébóyè tó wá yàtọ̀ tí mo rí ní ìrírí pẹ̀lú aṣọ bí irú aṣọ yìí tí mo wọ̀ yìí tàbí aṣọ òkè, ó ní pé ohun tí àwọn Chinese ń ṣe kò dáa tó tiwa. Ó lè má dáa tó bọ̀ tó cheaper. Ibi tí mo lọ nìyẹn. Ó cheaper, ó sì. Ìṣẹ́ nímú ní kúndùn pọ̀nmọ́ poverty. Ó cheaper, ó sì ṣàgbẹ̀ lójú yòyò. Bẹ́ẹ̀ ni.
owó yẹn. They are catering to the mentality. Chinese more ṣe ẹkúlé o gbogbo ilé. Chinese more ṣe for strategic purposes ni. Tá fẹ́ ṣe good thing wọ́n lè ṣe. And fún àwọn oògùn wa tí ò dá náà, àwọn ọmọ Igbo tó bá lọ síbẹ̀ náà máa ń sọ pé kọ́ fún wọn ní substandard version of the medication kí àwọn bá lè make more money back home. So ọwọ́ wa ló kù sí. Ọwọ́ wa ni o. Olóòtú. Ẹ sọ̀rọ̀ Damask. Bẹ́ẹ̀ ni alàgbà. Alàgbà. Nígbà tí mo wà ní kékeré, a máa kọrin báyìí wípé ikú tó pa Yésányán náà ló pa ìkan míì. Ikú ló pa Dàmọ́ọ̀sì bàbá aṣọ. Dàmọ́ọ̀sì wá di bàbá aṣọ. Kí ni ìtumọ̀ Dàmọ́ọ̀sì? Kì í ṣe Yorùbá. Damascus ni wọ́n ti gbé fabric yẹn wá níbi ẹ̀pẹ̀pẹ̀ around 1900. Ìlàṣẹ ń pè ní Dàmọ́ọ̀sì. Dàmọ́ọ̀sì ṣèdè wa. Wọ́n dẹ̀ ṣe tí ó tàgbẹ̀lójú yòyò bí Switzerland náà ṣe ń ṣe oríṣiríṣi nǹkan ní ìsìn tí wọ́n kó bá wa. Bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn èèyàn nílẹ̀ ibòmíì tó bá ti rí pé ṣùgbọ́n mò làwọn ará bí o nǹkan tí wọ́n bá ní lọ́wọ́ wọn ò kí ń tọ́jú ẹ̀ wọn ò kí ń improve upon it. So tá a bá lè ṣe ṣàgbẹ̀lójú yòyò fún wọn apàwo. N tó wá tiẹ̀ burú padà máa sì yẹn ni pé bàbá Adébóyè wọ́n ní aṣọ orí tábìlì ní tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni o. Lọ́dọ̀ tí wọ́n bí tí wọ́n ti ń pọ̀ láti Damascus in Syria. Ṣé ẹ rí pé Syrians pọ̀ nílé? Àwọn Kọ̀rá, àwọn tá à ń pè ní Kọ̀rá, Lebanese and Syrians ni wọ́n. Wọ́n kún Gbági nìbàdàn nígbà tẹ́mi wà kékeré. So bó tiẹ̀ jẹ́ tablecloth ni o, bó jẹ́ nítorí ó jẹ́ ni o. Bó jẹ́ window blind ni o. Window blind nígbà yẹn. Ṣé nígbà tí n bá ra ọ̀pá 6 ẹ̀yin lẹ sọ fún mi bí wọ́n ṣe rán? Ó ti o. Mo lè lọ fi dábùbá sọ̀rọ̀ agbádá. Á dẹ̀ jọjú lójú àwọn èèyàn tí mo wà láàrin wọn pé ẹ bá ráṣọ tí lágbájá wọ̀ kí ní kẹsẹ̀ nílẹ̀ ń pàkọ́. So àwa là mójútọ́rọ̀ ara wa. Mi ò fi bú wa o nítorí pé ẹkùn ní dààmú Ọlọ́run tó wò bó ṣe dé ni lọ́dọ̀ wa àwa tá a ti kù ń bẹ̀ tá a rántí èsì tá a tún lè wà ń bí lọ́dún tí ń bọ̀ àwa la máa ṣe àyípadà yẹn tá a jẹ́ kí nǹkan tí wọ́n mọ jọ wá lójú àwa la máa create factory tí ó mọ manufacture nǹkan wa tó máa bágbà mu tá a bá ṣe yẹn ẹ gbàgbé ẹ a kàn mọ kùn náà ni. Àti ṣé náà wá lè mò ń sọ ìtàn ọmọ tí mo fi sí ilé ẹ̀kọ́ṣẹ́ aṣọ òkè mo mọ̀ pé èyí tá a ní lónìí kọ́bọ̀ tẹ́lẹ̀ náà ṣe pàtàkì. Mo ń sọ ìtàn ọmọ yẹn ọmọ tó jáde ilé ẹ̀kọ́ tó ń ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń ta kúkì àwọn Chinese ló ń ṣiṣẹ́ níbi tó ti ń tẹ kúkì wọ́n ń fún ní 15,000 lóṣù fún 30 days. Òfin àwọn Chinese dẹ̀ ni pé tó o bá late torí ayé tó wù Chinese ni wọ́n ń jẹ nílẹ̀ Yorùbá. Tó o bá late dé tó o bá dé ibẹ̀ ní 8:05 o ò ní gba gbogbo owó oṣù yẹn níjọ́ tó o bá late o ká ló late lọ́dún 15 o ti fọ́fìtì gbogbo owó oṣù yẹn. Àǹfààní wo ló wà ń bẹ̀ fún ẹ? Ó dáa ìwọ lọ mọ kọ́ṣẹ́ aṣọ òkè kó o mọ gba 20,000 kó tún ju ti Chinese lọ ó sì mọ gbébẹ̀ ò ní sanwó ilé ń bẹ̀ kó o kàn máa gbébẹ̀ kó o dẹ̀ máa kó ẹ̀kọ́ yẹn ó pàpà sá kúrò ń bẹ̀. So àrùn ta ní kì í ṣe nǹkan tí ó ṣe é wò kékeré. No, kò sẹ́yìn àgbọ̀dọ̀ wò kékeré ó ti jọgọ́rùn ọdún lọ tó ti ń ṣẹlẹ̀ láàrin wa. Exactly. Ilé olóòtú. Ẹ̀pẹ́ sà. Má bínú
ilé ló máa ti bẹ̀rẹ̀ ilé tí school bá dẹ̀ máa help ní Yorùbá nation wa civics eléyìí tá tèmi kọ́ ní ọmọdún 4 tí mo wọ primary 1 ọmọdún 5 ọmọdún 6 a gbẹ́dọ̀ reintroduce civics at the primary school level. At the high school level, I got more advanced civics. And to at the university level, no, it not proposed by civics, albeit a more advanced version of it, new university level. And yeah, we share elementary school at the end of the year. Tá máa hun ìgbálẹ̀ tá máa fi rọ́bà. Tá máa mú agbọ̀n. Tá mọ fúnra wa. Yes. Kò sí mọ́. Now, nǹkan tí. Handwork náà ń pè yẹn handwork. Handwork. Nǹkan tí dókítà ọlọ́pọlọ ń sọ nísìnyí. Èmi ó sọ ní historical fún China. Òun ni wọ́n ń pè ní cultural revolution in 1956. Exactly. Ìyàtọ̀ àbùkù tó kan China, ó fẹ́ tó tiwa. Ó fẹ́ ju tiwa lọ. Wọ́n tún jẹ́ ancient civilization tí wọ́n ti ń jẹ gàba lórí ara wọn fún ẹgbẹ̀rún ọdún kó ìbò tó débẹ̀. Ìgbà tó ìbò débẹ̀, wọ́n bà tí wọ́n jẹ́. Wọ́n bàjẹ́ o. Pátápátá porongodo. Ó dilé ọlọ́ṣà. Ìgbà táwọn Ho Chi Minh kọ Chu Enlai. Wọ́n gba ilẹ̀ wọn padà àti kí lórúkọ bàbá Mao Zedong. 1949 wọ́n gbà padà. Ọdún 7 ni wọ́n fi prepare láti ṣe cultural revolution. Cultural revolution tí wọ́n bẹ̀rẹ̀ 1956 gbogbo ayé ń pariwo they are not democratic they are not ìrọ̀gbù. Àwọn nọ́mọ̀ kan tí wọ́n ń ṣe pé wọ́n fẹ́ gbalẹ̀ wọn padà completely the land and the mind of the people. Absolutely. Wọ́n dẹ̀ tilẹ̀kùn, wọ́n ti lù wọn for many years. Wọ́n ti lù wọn pátápátá ẹ̀yin tẹ́lẹ̀ bá tí wọ́n jẹ́ wọ́n tì í síta. Bẹ́ẹ̀ni. Ìgbà tí wọ́n wá parí nǹkan tí wọ́n fẹ́ ṣe tán ni wọ́n wá open up. Ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí wá ìgbà yẹn ni kíta ló lọ sí Nixon kan ló lọ síbí àbí nǹkan. Ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí wá túralẹ̀ díẹ̀díẹ̀ náà ni. Títí dòní olónìí lè láàrin wọn. Ẹ wá rí i pé láàrin Gẹ̀ẹ́sì àbẹ̀ láàrin Germany ẹni tí wọ́n bá lè láàrin ẹ̀ tó jẹ́ pé bájòjì kan bá wọ gbọ̀ngàn ní ìsìn gbogbo àwọn ọmọ ni wọ́n tẹ̀lé bóyá kíní kan ṣẹlẹ̀ gbàkó gbogbo yẹn la gbọ́dọ̀ parẹ́. Òyìnbó. Gbogbo wọ̀nyẹn ọgbọ́n tá a fi Ọlọ́run kọ wa. Àmín. Wà lẹ́nu wa. Ọ̀rọ̀ tí a sọ wẹ́rẹ́ yìí. Yoruba Gbode will be broadcasting to the whole of Yoruba country. Kó jẹ́ pé nǹkan tá a bá ń sọ níbí, nǹkan tó bá ń sọ ń bẹ̀ yẹn, nǹkan tá a bá máa ṣe, ká bẹ̀rẹ̀ sí ṣàlàyé rẹ̀ kúlíkúlí. Kì í ṣe páwà fẹ́ gba kọ́bọ̀ ńbẹ̀ kò kú sí nǹkan tí bíi pé kí ilẹ̀ wọ́n yí padà sí rere. So public education, awareness training, oríṣiríṣi kan báwọn yẹn, iṣẹ́ pọ̀. Ìrìn pọ̀ lẹ́sẹ̀ ìràgó iṣẹ́ pọ̀ tá a gbọ́dọ̀ ṣe a sì gbọ́dọ̀ kùn torí pé iṣẹ́ yẹn pọ̀ kò mí pé a ní bẹ̀rẹ̀ rẹ̀ àbí yóò tètè sú wa. Ogun tí ń bàjẹ́ ti pẹ́ àwọn tí rere lẹ Yorùbá sójú wọn kí ó tó gbà lọ́wọ́ wa wọ́n ti lọ bí àgbáre kò sẹ́ni tó wà láàrin wa nísìsiyìí tó wà ń bẹ̀ ní 1914. Láfikún sà, èmi sì ń ròyìn pé only is not a popular opinion. Mi ò rò pé àti ìwà spiritually developed at all. Yàtọ̀ sára tá a bá yọ láàrin wọn tá a wá sí ìlú òyìnbó la kàn lè get ourselves together. Nílé we are still not spiritually developed in the sense pé àwọn kan tó bá wà developed ní kó owó lu local government kan jọ tó wọ́n pọ́n ní náà lómi ọ̀ ní nǹkan kan. Ẹ̀yin kó jáde lọ sí Ọ̀túnba ẹ má bínú mo fi tọ̀wọ̀tọ̀wọ̀. Yes, sir. I really disagree with you, sir. Okay, sir. And there's some reasons mo fi disagree. Go ahead, sir. Ẹni bá fi ojú àná wo òkú, ẹbọra ní bọ́lá sọ.
bá ti sọ gbọ́n náà nìyẹn bá ti sọ ní gbọ̀ngàn nìyẹn bọ́dọ̀ rárá. ṣe rí. bàbá ọba akẹgbẹ́ o bàbá ọba olùfì. wà èmi rè yẹn jàre èmi rè yẹn. láti Ìjẹ̀bú láti lọ di emperor gbọ̀ngàn ẹ má wọlé jà. ẹ lọ ìbéèdì ibẹ̀. àti ìbéèdì àti dominate even Olúfì gan Ìjẹ̀bú lolúfì máa ń sọ wà láyé náà láyé bí tí mo gbọ́ tí mo lọ sí ààfin Olúfì Ìjẹ̀bú ló ń sọ o tí èmi gbọ́ pẹ̀lú ti ara mi. ẹ̀yin náà bá kí ẹ ní kó wẹ̀sùn ọmọ alárẹ̀. kó wẹ̀sùn ọmọ alárẹ̀. òun náà ní bá mi oníbà mi bá mi. bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn mo wo Olúfì báyìí. ṣe rí ibi tí a ti bẹ̀rẹ̀ ẹ̀rí a ti lo ìṣẹ́jú 23. ẹjọ́ olóòtú tẹ́bà bínú ẹjọ́ jẹ́ sáré ansa Ọ̀túnba highly developed people ni wá o tẹ́ bá wo àwọn tó ń develop ọmọlúwàbí concept wa bóyá wọ́n copy ẹ̀ from somewhere ni o wọ́n develop ẹ̀ o tẹ́ bá wo gbogbo nǹkan tó wà téèyàn ní láti fi become highly advanced people ló wà nínú ọmọlúwàbí wa. Our psychiatrists máa ń pe kíní kan ní defenses all the defenses tó jẹ́ pé advanced defenses la máa ń pè psychiatry gbogbo ẹ̀ ló wà nínú ọmọlúwàbí concept wa oúnjẹ làwọn èèyàn wá ń follow kí òyìnbó tó dé ṣẹ́mu Ọ̀túnba ìgbà tí òyìnbó ní pé tọ́kọ́ dé ọ̀dọ̀ wa ní 17th century mo rò pé mo ti sọ lẹ́ǹkan rí lórí ìkànnì yìí wọ́n identify 3 cultures tó ní pé wà advanced as advanced as European culture or even more advanced. Yorùbá jẹ́ ẹ̀kọ́ nínú wọn. So I was spiritually bankrupt. Tẹ́lẹ̀tẹ́lẹ̀. Like you said, we may be now. Òyìnbó lè intentionally throw things at us to make us become retroactively retrograde padà sí primitivity mo gbọ́ yẹn. But that's not who we were. Mo dẹ̀ ṣì meet àwọn èèyàn àwọn àgbàlagbà nílé àwọn arúgbó in the 90s níjẹ̀bú ní àgọ́ òwòye àwọn tí wọ́n pé tó bá ń sọ̀rọ̀ you see you are in the presence of highly advanced individuals. Wọ́n dẹ̀ mọ̀ ọkọ wọn mọ̀ ọkà. Finally mo ní uncle kan báyìí bàbá Òṣùgbó la máa ń pè bàbá yìí máa ń brag pé ìgbà ayé rẹ̀ lọ léèwé mi lọ oko mọ̀ mi ṣe in other words when your mother or be a colleague mama mi ni age wise pé gbà tí mama mi lọ sí school òun lọ anywhere ó ní wéèrè mi kì í sí mi lè fi ìdí ìgò kọ òdo òun ò lè fi the bottom of a bottle láti kọ òdo just to show pé stark illiterate lòun but I challenge you sir I have not found in my years in this Western world èèyàn tó wà more advanced ó bàbá Òṣùgbó tí ò mọ ọkọ tí ò mọ ọkà. Yes. All the advanced defenses tí òyìnbó ní pé when you go into treatment and you are getting well after 7 years you must be able to use these defenses gbogbo ẹni bàbá Òṣùgbó mọ̀ gbogbo ẹni bàbá Òṣùgbó ń ṣe kò dé lọ ilé ìwé rí. Just to answer you sir. One minute quick to reply. Mo agree pẹ̀lú yín. The point I'm making is pé the element of weakness ibi tá ti meet the problem of weakness why tá advance débi tó yẹ ká wà lénìí. It's just like alele yiri where is it today? These are issues that also we need to deal with. October ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ ó lè bá a dùn. Sisi kan wà ní ayé àtijọ́
tí orúkọ rẹ̀ ń jẹ́ kìíní tó dá ẹgbẹ́ obìnrin lẹ̀ l'Abẹ́òkúta. Ṣé mo kọ ẹ̀? Ṣé kìí ṣe Màmá Fẹlá Àbíta ni? Òun náà ni. Fúnláyọ̀. Fúnláyọ̀ Ransome Kuti. Nígbà tí àwọn òyìnbó dé tí wọ́n sọ pé gbogbo nǹkan táwọn obìnrin ń tà lọ́jà pé ó di counterfeit tí wọ́n ní kí wọ́n máa tà. Bẹ́ẹ̀ni, bí ó sì rẹ̀ sí ọ̀pọ̀. Ta ló lágbára láti enforce ju Aláké àtàwọn ìjòyè Abẹ́òkúta lọ? That's right. Ìgbà t'Aláké jọ òyìnbó láti frustrate iṣẹ́ táwọn obìnrin yẹn ń ṣe tí gbogbo nǹkan tí wọ́n bá ń hun aṣọ tí wọ́n ń hun. Kì í sọ̀dọ̀ wa nìkan o, ní ẹ̀gbá odò Ògògóró di illicit gin. Gbogbo orú nǹkan báwọn yẹn tí wọ́n fi colonial power supplemented by ọba tí àwọn ọba wa tí wọn ò mọ ibi tí nǹkan gbà lọ. Wọ́n ló suppress wa economy. Owó ní dáhùn gbogbo in any major way. Ẹ tó bá ti economy yìí wọ́n ti sọ di rìbárìbò. Kì í sọgbọ́n ẹnu yín nìkan, kì í sòye ẹnu yín nìkan. They are commanding a crowd, not an individual, or they are commanding the individual as part of a crowd. So, kì í ṣe pé nǹkan tí à ń sọ tí èmi àtẹ̀yin sọ nísìnyí. Kì í ṣe pé a lè rí àwọn arúgbó bíi 3-4 tó máa sọ orú rẹ̀ ní gbọ̀ngàn àbíjẹ́ gbogbo. But ẹyọ èèyàn kan níbí èèyàn kan bẹ̀yẹn ò tó. We have been group whipped. Tá a bá dẹ̀ máa yí padà. Light rays travel in the same path in opposite directions. Everything is reversible. Reversibility ò mean pé wà easy. Going this way may be easy, that is corrupting us and destroying our values. Countering it may be difficult, but it's still not impossible. Àwa la máa wàásù fúnra wa pé iṣẹ́ ńlá ni kíní yìí gbélé wa lọ́wọ́. Tá a bá ń wá easy solution pé ẹnìkan ti sọ kí ló ṣe tá a tẹ̀lé. Ẹni hóró kan ló sọ, báwo la ṣe máa tẹ̀lé? Economic power wo ló ní? Politician kan lẹ́kọ̀ọ́ nísìnyí. Ó lè confuse 1 million people in 1 second. Easily. Ẹni ebi ń pa ti wà confuse tẹ́lẹ̀. Olólèkù, ẹlẹ́kù ló sì lọ bẹ́. Èkù ó ní dókítà ọlọ́pọlọ ní nígbà tó bá dé gbọ̀ngàn àbí Ìjẹ̀bú-Igbó. So it's all about owó. Ẹ wo gbà tí wọ́n sọ pé kí wọ́n máa change owó wọn ní ìsìn pé wọ́n gbọ́dọ̀ change by January 31. Owó tuntun tí wọ́n ń kó wá wọn ò jẹ́ káwọn mẹ̀kúnnù ò rí ibi tí wọ́n ti change ẹ̀. That's right. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa dolo síjọ́ mẹ́rin òní. That's right. Now meanwhile àwọn ọlọ́lá alẹ́ wọ́n ti ń spray owó tuntun yẹn níbi tí wọ́n ti ń jó. Already. Mẹ̀kúnnù ò sì rí agbára èyí tí àwọn ó ordinary person ní tí ò bá jẹ́ pa bá push wọn with our brain. Ká render wọn insignificant. But ìyẹn tún ṣòro lórí pé lówó lọ́wọ́ ò lówó lọ́wọ́ ò lóògùn lọ́rọ̀ ẹnu ló fẹ́ gbé gbà. It's not going to be easy o. Ẹnu dùn rò fọ́, but it is possible. Bẹ́ẹ̀ni, ṣìgìdì bẹ́mi tí máa wí, ṣìgìdì tí ó lọ sọ fún Ọlọ́run ọba pé aláàárẹ̀ ò wá mọ́, epo orí rẹ̀ ó rìn. Kò ní ṣe rí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ìyá gbọ̀ngàn. Bí àwàdà bí eré a ti sọ̀rọ̀ fún 30 ìṣẹ́jú. Èyí ń fi hàn pé ó yẹ ká fi sọ̀rọ̀, ó yẹ ká tiẹ̀ ó tó nǹkan tí àmọ́ dàgbà lé lórí. Pé gbogbo ohun tó sọnù lọ́wọ́ wa kí ló gbà sọnù? Báwo la ṣe lè rí gbà padà? Ọ̀nà àbáyọ̀dà ẹ jẹ́ àfojúsọ́nà sí eléyìí lọ́jọ́ iwájú. Mo kí ẹ kú ọgbọ́n, ẹ kú òye. Ẹ fi ṣe topic. Bẹ́ẹ̀ni. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ tún ti pé ní ṣìbáṣìbo. Mo júbà ọmọdé o, mo júbà àgbà.
mojúbà yèyé mi tó kọ́ mi bí àti wí àtúnwọ̀n ẹ̀dú tó kọ́ mi bí àti fọ̀. Mojúbà gbogbo àwọn àgbààgbà tí wọ́n wà ní ìkàlẹ̀. Ẹ jẹ́ kí ó tún jú wa ṣe lónìí gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ̀yin ni ẹ ní kí a máa wí, ẹ̀yin ni ẹ ní kí a máa fọ̀. Ẹ dákun, ẹ jẹ́ kí a tún lè sọ ká tún rí yanjú lónìí bí a ti máa ṣe ní gbogbo ìgbà. Ṣọlá Yusuf ni orúkọ mi, obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹ ń tẹ̀pá òjé. Àìtó ní bá wí ká má tó ní bá gbé, àìsí ìtó ní bá gbé ká má lè tó ní bá wí. Ọmọ wọn nílé Olúòkun nìbàdàn nílé Olúyọ̀lé. Àwọn amòye ó bẹ̀rẹ̀ látorí bàbá amòye tí ẹ ti ń gbọ́ wọn. Ọlá àbàtà ní mú odò ṣàn, ọlá bàbá òní mú kí ọmọ ó yan. Bàbá Adéníran, mo kí yín, àgbà ó túbọ̀ máa jẹ yín dà. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde lónìí gẹ́gẹ́ bí ìṣe yín o. Ẹ ṣeun olóòtú o, inú mi dùn láti wà bí yìí. Mo sì gbogbo àwọn tó wà níkàlẹ̀, àwọn amòye wa àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pámòye làwọn náà tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n wá síbí láǹkọ́ lọ́dọ̀ wọn. Ẹ káàbọ̀ o. Gbogbo nǹkan tá à ń wá lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, gbogbo rẹ̀ ni ó ṣeé ṣe. Kódà ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó ṣojú ẹ̀mí wa. Àmín láṣẹ Ọlọ́run, àmín. Tó dókítà ọlọ́pọlọ bàbá Bíyì Oyèfúlẹ̀, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. A nífẹ̀ẹ́ lómi ìṣẹ́yìn láṣẹ Elédùwà. Ẹ ṣé olóòtú, inú mi dùn gan-an ni láti padà wá síbí lọ́sẹ̀ yìí o. Ájú wa ṣe lè ní o, gbogbo nǹkan tẹ̀ máa sọ nípa ẹ̀, àsọyé àgbọ́yé lájẹ fún gbogbo àwa táwa ń bí o. Àmì o, àmì yárábì. Àṣẹ o. Tó bàbá Bánkọ́lé, alàgbà Oyètúndé Bánkọ́lé bàbá l'Ógbómọ̀ṣọ́, sọ́kò òjèpo, ẹ mọ̀ wọlé o. Ọkọ̀ òjèpo, ẹ káàsán o. Mo kọ́ gbọ́dọ̀ lọ sí gbọ̀ngàn náà kí ó tó gbọ́ mi. Ẹ káàsán o gbogbo ilé, a kí yín o. Inú mi dùn láti wà pẹ̀lú wa lọ́jọ́ ìní. A kú ìsinmi léni o. Mo kí bàbá ní gbọ̀ngàn àti bàbá ní Jẹ̀bú, mo kí gbogbo yín o. Ọmọ níṣẹ́ gbọ̀ngàn lẹ́gbà kẹ́ tó débí. Àgbà gbọ̀ngàn léni, ọ̀nà ọ̀dà lọ́nà abẹ yẹn. Ẹ wá lọ bẹ̀rù Òṣogbo. Òjò rọ̀ púpọ̀, so gbogbo afárá wọn ló ti já ń bẹ̀ yẹn. Ọ̀nà Ìjẹ̀bú lágbà. Ṣọ́nà ọ̀dà lọ́nà Ìjẹ̀bú. Kí ṣọ́nà ibẹ̀ yẹn o, that's the best road in Nigeria. Tí wọ́n là torí gbọ̀ngàn tó lọ sí Ilé-Ifẹ̀ tó lọ sí gbogbo ẹ̀. Wọ́n tún wá làkẹ́ láti gbọ̀ngàn lọ s'Óṣogbo. Àbí o. Mélòó ni ẹ má bínú alàgbà Bánkọ́lé òwe tí mo fẹ́ pa yìí o. Mélòó ni gbogbo Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń pè kan ní Arómọlé? Bẹ́ẹ̀ kọ́ náà ń pòwe yẹn o. Bó wọ́n ṣe ń pa lọ́dà fún yín. Mo gbàgbé orúkọ ìlú tó fi ń pa o. Kì í ṣe Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ kọ́. Níbo ni Arómọlé wà? Mélòó ni ibi kan tá a fi ń pè kan náà mo ti gbàgbé orúkọ ìlú. Níbo ni Arómọlé wà? Arómọlé wà l'Ógbómọ̀ṣọ́. Ẹ ti rí nìsín. Ẹ wá l'Ógbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n fi ń pa. Ó dá ọjọ́ tí n bá rántí máa pa òye fún yín. Kì í ṣáà ṣe Ìbàdàn. Ẹ má bínú. Kì í ṣe Ìbàdàn. No, Ìbàdàn kọ́. Bàbá l'Ógbómọ̀ṣọ́. Yes sir. Mo ní àwọn ọ̀rẹ́ méjì kan gbà tí mo wà kékeré. Ògbómọ̀ṣọ́ láwọn méjèèjì. Okay. A jọ lọ sí Fẹnugbá títí of Ìbàdàn ni. Okay. A jọ ṣe mathematics ni. Àkànbí ni orúkọ kan nínú wọn. Mi ò wá mọ̀ bóyá ó dàgbà s'Ógbómọ̀ṣọ́ ọ̀bọ̀ tọmọ Ògbómọ̀ṣọ́ ni. Àmọ́ oníkejì. Àmọ́ ó ṣe professor ní University of Ife, mathematics professor University of Ife. Mi ò tí ì rí kankan nu wọn láti ìgbà tá a ti jáde ní school. Kankan ṣẹlẹ̀ láàrin wa ní 1966. Láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta àtàwọn míì àti Jíbọ́lá Ògúnṣọlá tó ń ṣe chairman Punch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. In tó ṣẹlẹ̀ ní 1966 yẹn,
ó fẹ́ rú sókè ní ẹnujọ́ mẹ́ta yìí màmá sọ fún yín nípa ẹ̀ a máa ń fira wá rẹ́rìn pé a ṣe ń sọ̀rọ̀ gbọ̀ngàn lónìí bẹ́ẹ̀ náà la ṣe ń sọ ti Ògbómọ̀ṣọ́ Ìbàdàn àtúgbò ní 1966 yẹn nǹkan tó ṣẹlẹ̀ ní 1966 yẹn tí wọ́n fi bẹ́ẹ̀ ni wọ́n lè lágbára Ọlọ́run láàrin oṣù kan sóṣù méjì ẹ mọ̀ gbọ́n pa ẹ̀. ok 66 yẹn ọjọ́ burúkú èṣù gbomi ni àwọn ọjọ́ kọ̀ọ̀kan bẹ̀. ṣé 66 yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kù. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ìṣòro kù lélẹ́yìí o ọ̀rọ̀ mathematics ni o. ok all right that's okay a máa gbọ́. ẹ ṣeun gan bàbá ẹ kú ètò. mo kí gbogbo ẹ̀yin kò yẹ kó gbò lórí Yorùbá Gbòde tó jẹ́ wípé ẹ kì í fi ètò yìí sílẹ̀ ẹ máa ń fi sọ́kàn ní gbogbo ìgbà ni ẹlẹ́dàá ó máa fi ẹ̀yin náà sọ́kàn bí ẹ bá ti ń pe Ọlọ́run yóò máa jẹ́ yín torí pé bí a ṣe ń pè yín ni ẹ̀yin náà ń jẹ́. mo wá fẹ́ kí ẹ forí jì mí lónìí torí òtútù yẹn ní àárín ọ̀sẹ̀ ó bá mi fínra díẹ̀ ó bá mi fínra ṣùgbọ́n èmi náà jẹ́ kí òtútù ọmọ wípé ọkùnrin nìbọn obìnrin làdá ìdí ẹ̀ nìyí tí mo fi ń láǹfààní láti bá yín sọ̀rọ̀ lónìí torí náà ìwọ̀nba bí tí mo bá lè sọ ọ̀rọ̀ mọ́ àbí ibi tí ohùn mi bá dún dé ẹ foríjì mí ẹ fọwọ́wọ́nú kí ẹ fi yá mi. gbogbo ẹ̀yin kò yẹ kó gbò gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá n ò lè máa pè yín ní kọ̀ọ̀kan ṣùgbọ́n mo rí yín mo fìrùyọ̀ yín ọ̀mọ̀wé Abdul Salau mo kí yín ẹ kú jẹjọ ẹ kú bẹ̀rẹ̀ tòní ọmọọba Túnjí Kalẹ̀ Jayé ní gbogbo ìgbà náà láàmú rí yín fìlà yín ọdọ́sọ̀ bí èbó tí àmọ́ sọ ń bàdàn láyé ìjọ wọn á ní kíní ọ̀ndọ́sọ̀. jẹ́mi ò tiẹ̀ ti béèrè lọ́wọ́ Kalẹ̀ Jayé pé ẹnìkan tó ń jẹ́ orúkọ wọn a jọ lọ sí Ìbàdàn náà ni. alàgbà Kalẹ̀ Jayé wọ́n ní sẹ́ ẹnìkan tí àwọn jọ lọ Ìbàdàn tó jẹ́ Kalẹ̀ Jayé mọ̀mọ́ mẹ́ntì ẹ̀ńtẹ̀ wí kì í ṣe ó dàbí ẹni pé ó bá bàbá Oyèfúlẹ̀ wà ní kíláàsì kan náà Kalẹ̀ Jayé tó ṣe tíṣà ní Mayflower ó dàbí ẹni pé x-ray ni. ìyẹn ò lè jẹ́ classmate prof àwọn wà much younger ju prof 727 ní Kalẹ̀ Jayé kan veg doctor ní and 647 ní Kalẹ̀ Jayé kejì 647 yẹn will be about 5-6 years behind the prof. Bàbá Kalẹ̀ Jayé tí mo sọ yìí Azikiwe hall lájọ wà ní University of Ibadan 63 to 67. Exactly 63 eléyìí tẹ́bi sọ yẹn Form 1 ló wà. Okay. Kalẹ̀ Jayé Form 1 in secondary school. Ní Mayflower. Ní Mayflower. Ẹ ṣeun. Ẹ má bínú ẹjọ́ professor ìgbà tí mo get 5 years yẹn mi imply age yín o mi dẹ̀ imply pé ti pé 95 o ẹ má bínú. lọ́wọ́ ẹ kọ́lá ó jẹ́ ń pé 95 jọ kan. ẹ pé jọ kan ẹ ti tẹ̀ tó kọjá rẹ̀ gan. ẹ jù lọ o. torí iṣẹ́ pọ̀ tẹ́ ṣe èmi ò sì rò pé láti sìn sígbà yẹn mi ò rò pé ẹ lè parí iṣẹ́ mi 95 so iṣẹ́ tí ẹ lè parí rẹ̀ lọ́dún 15 sísìn káṣọ tòótọ́ ẹ ṣeun. Ọlọ́run á fún wa ṣe kọ́lọ́run fún wa lẹ́mìí. Àmín. Ẹ ṣeun bàbá mo dúpẹ́. tó gbogbo ẹ̀yin èèyàn wa ohun tí a fẹ́ ṣe lónìí ó ṣe pàtàkì nǹkan méjì ni a fẹ́ ṣe ṣùgbọ́n nígbà tí mo rí ojú ọjọ́ mo rí pé èkejì agbára wa ò ní gbé ṣùgbọ́n ó ṣì wà ńlẹ̀ èkejì tí agbára wa ò ní gbé ó ní ọ̀rọ̀ ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn amòye àwọn tí wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ òfin àwọn amòfin pàtàkì àákò wọn wá ẹjẹ́ àfihàn pamọ́ díjọ́ mẹ́jọ ṣùgbọ́n ní tí òní
ohun tá a fẹ́ gbé yẹ̀wò ni pé rúdurùdu jàgídíjàgan lórí ọ̀rọ̀ òṣèlú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa fi jújú bò àlójú wọn ní ọ̀dọ̀ wa nìkan ni o, wọn á ní nítorí pé àwa bàbá ríkì àwọn màmá ríkì ni àwa ṣe máa ṣe jàgídíjàgan. Nígbà táwa wà nílé tán bá ń jà tí wọ́n ń ṣe kí ni ọmọ gbọ́ not in America, lè gbọ́rú ẹ̀ l'Amẹ́ríkà, lè, ṣùgbọ́n inú mi dùn, ara mi yá gágá pé Amẹ́ríkà tí wọ́n ń wí náà adébẹ̀. Jàgídíjàgan ọ̀rọ̀ òṣèlú kò mọ ní ọ̀nà ibìkan. Ó ga ní ìsìn a rí wípé ohun tó ṣẹlẹ̀ ní January 6 nílẹ̀ yìí tí wọ́n ń pè ní insurrection, jàgídíjàgan ọ̀rọ̀ òṣèlú ni, tí wọ́n kóra wọn jáde, tí wọ́n lọ yọ kùmọ̀, tí wọ́n yọ pónpó, tí wọ́n fẹ́ máa bá àwọn ọmọlé aṣòfin àgbà wọn níbí báyìí jà. Kò sí nǹkan míì tá a lè pè ju jàgídíjàgan ọ̀rọ̀ òṣèlú lọ. Èyí ò nìkan kọ́, lẹ́nujọ́ mẹ́ta yìí a gbọ́ wípé wọ́n lọ yọ ìbọn sí ọ̀kan lára àwọn lókọ nínú ilé, tàbí pé ẹnìkan tí ò wọlé ó lọ yọ̀bọn sí ẹnìkan tí ó wọlé tó fẹ́ pa. Kí la gbé kí la jù, níbo là ń lọ tí a rọ́kọ̀? Màá pe bàbá Adéníran Adébóyè kí wọ́n ṣàlàyé fún wa ní ọ̀dọ̀ tiwa ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ni ìpìlẹ̀, kí ni ìbẹ̀rẹ̀ jàgídíjàgan ọ̀rọ̀ òṣèlú? Àwọn àpẹẹrẹ wo ni wọ́n rí? Kí ló sì fà á? Iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín bàbá, kẹpẹ́, ẹ ṣé. Ẹ ṣeun olóòtú. Wọ́n ní ọ̀rọ̀ kì í tóbi káfọ̀ bẹ́ẹ̀ ẹnu náà láfi sọ. Ọ̀rọ̀ jàgídíjàgan lórí ọ̀rọ̀ òṣèlú kì í sọ̀rọ̀ tuntun rárá. Oliver Cromwell nígbà tó fẹ́ gba tó fẹ́ kí Britain ò yíwà padà, wọ́n ṣe rúùlù bẹ̀, jàgídíjàgan ló fi ṣe. Ìṣàwò bàbá. Ìṣàwò ẹ ṣàlàyé ẹ̀ fún wa. That was about 1700 or something, ọmọdé tó ní. Lọ́dọ̀ tiwa jàgídíjàgan ti ń ṣẹlẹ̀ ní àárín ogun tá à ń bára wa jà, tí Dàhọ̀mí ó kọjú sí Ẹ̀gbá tí ó sọ pé òun fẹ́ kẹ́rù bẹ̀, tí ó ṣègbà tí ó ṣàwò, tí ó jẹ́ pé láàrin ọba sọ́ba, ìjòyè síjòyè náà ni ọ̀rọ̀ jàgídíjàgan yẹn ó ti wá. Ṣùgbọ́n tó bá dọ̀rọ̀ pé ká máa dìbò, pé ta ni ó wọlé o, èèyàn tèmi ni ó wọlé, èèyàn tiẹ̀ ni ó wọlé o, kò sí nǹkan tó kọjá owó níbẹ̀. Kò sí philosophy kankan nínú political parties. Ojú tó ṣojú mi ń bẹ̀ 1951 ó ní àkọ́kọ́ dìbò ní Western Region. 1951 ẹgbẹ́ méjì ló sì ń dìbò ńgbà yẹn, ẹgbẹ́ alákùkọ NCNC, bàbá mi wà ńbẹ̀, ẹgbẹ́ ọlọ́pẹ Action Group, bàbá ìyá mi wà ńbẹ̀. So asúmọ́ra wa, awọnú ara wa, èébú la máa ń búra wa ńgbà yẹn. Táàmù sọ pé ìyẹn ọlọ́pẹ, ẹ̀yẹ alákùkọ, orin ọ̀tẹ̀. Ìyẹn ò sọ pé ká má jẹun lé ara wa o, ìyẹn ò sọ pé ká má lọ sí ṣe ọdún o, ìyẹn ò sọ pé ká má ṣe ìyàwó o. Orin tá a máa ń kọ ńgbà náà, nígbà tí Adégòkè Adélabú wá sí gbọ̀ngàn 1955 kọ́ nìyẹn, tí wọ́n gbé wá sílé bàbá ẹgbẹ́ NCNC, nígbà tó jáde lé wa tó orin tó kọ nìyẹn o. Ó ní oṣó ní ń bẹ ní gbọ̀ngàn o, àkùkọ ni. Àjẹ́ ní ń bẹ ní gbọ̀ngàn o, àkùkọ ni. Àkùkọ ò forí balẹ̀ fọlọ́pẹ rí, ọ̀pẹ ni ó forí balẹ̀ fálákùkọ. Ìyá mi ò ṣòròǹgà,
àjòríjàpá òun ni ó sọ lé àwọn ọ̀pẹ dahoro ṣé kìí ṣe jàgídíjàgan nìyẹn mo wí o Adégòkè mo wí o bó ṣe ń kọrin yẹn bẹ́ẹ̀ làwọn èèyàn tó tẹ̀lé sọ pé Adégòkè zí so àwọn ọlọ́pẹ wọ́n forí pamọ́ níjọ́ táwọn náà ó ṣe tiwọn kò sí jàgídíjàgan tó kọjá pé wọ́n ń kọrin ọ̀tẹ̀ ó wá di 1956 ọdún tó tẹ̀lé a máa ṣe election ní Western Region àwọn ọlọ́pẹ wọ́n fẹ́ harass àwọn alákùkọ pé kí wọ́n dìbò ọ̀gbẹ́ni kan wà níbí yìí tí gbogbo yín kò sí bíbọ̀ gbogbo yín lè máa mọ̀ Báyọ̀ Williams ló máa ń kọ nǹkan sínú Nation àbúrò mi ni bàbá rẹ̀ ìyá bàbá rẹ̀ ẹ̀gbọ́n bàbá mi ni torí tí ẹ̀gbọ́n ni bàbá mi ṣe ṣalákùkọ nígbà táwọn tọ́ọ̀gì tí wọ́n wọ primary 6 ni mo wà lọ́dún yẹn tí wọ́n já wọlé kiri tí wọ́n láwọn fẹ́ pa àwọn alákùkọ tó wà ibẹ̀ ni bàbá mi wà ibẹ̀ ni bàbá Báyọ̀ wà tí jàgídíjàgan yẹn fi ṣẹlẹ̀ so jàgídíjàgan is not new àwọn tọ́ọ̀gì action group àwọn ló wá bẹ̀ gbà yẹn àwọn fine ṣege àwọn awọ so ẹ má jẹ́ ká tara wa jẹ. Bàbá ẹ dákun ká ẹ tó rìn jìnnà wẹ́ẹ̀tì ẹ̀ tó ṣẹlẹ̀ ṣé jàgídíjàgan ọ̀rọ̀ òṣèlú náà ni. But that was later. I'm talking 56, you are talking 65. Okay. Ọdún mẹ́sàn-án wà láàrin wọn. Mo kàn sọ pé ìgbà ló ti bẹ̀rẹ̀. Ìtọ́sọjú mi bẹ̀ ni mo sọ yẹn 1956. Ìgbà tí mo ń bọ̀ school báyìí ọ̀nà kọ̀rọ̀ ni mo gbà délé torí wọ́n ní bàbá ti há sílé J.B. Williams o kìíní kẹsẹ̀ lẹ́yìn pàkọ́. Anyway, ìyẹn wa ó lọ. Lẹ́yìn ìyẹn jàgídíjàgan oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ tí ìbò bá ti ń bọ̀ tí 1956 ni mo sọ yẹn tí 1959 ìgbà tá à ń ṣe federal election. The federal election year was December 12, 1959. Jàgídíjàgan ṣẹlẹ̀ láàrin àwọn ọlọ́pàá àti alákùkọ. Tí gbọ̀ngàn ni mo ń sọ yìí o, but mo ti wá ti fi Ìbàdàn kú torí ìgbà 1959 mo ti ń gbé Ìbàdàn fún bí ọdún mẹ́ta. Jàgídíjàgan yẹn ṣẹlẹ̀ lórí pé téèyàn bá lè frustrate àwọn èèyàn kí wọ́n má lọ síbi tí wọ́n ti ń dìbò. Táwọn ọlọ́pàá ò bá lè débi tí wọ́n ti ń dìbò alákùkọ ní ọ̀wọ́lé àsopọ̀. So mo kàn gbé yẹn síta bẹ́ẹ̀. Jàgídíjàgan yẹn continue. After 1959 election yẹn, ìgbà tí wọ́n gbé àwọn action group people lọ sẹ́wọ̀n. Jàgídíjàgan wá lé sí i torí àwọn Rẹ̀mí Fani-Káyọ̀dé wọ́n wá fi struggle sínú politics openly. tó bá dé bàbá kan wà ní Àgbókojó tó lóun kì í ṣe dé mọ́. Wọ́n wá lọ sí Adéọ̀yọ́ hospital wọ́n gbé òkú tó ti kú sí hospital tí kì í ṣe pé nìkankan ló pa wọ́n gbé sẹ́kùlé bàbá yẹn pé òun ló pa púpà yẹn. Bàbá pé ọlọ́pàá wá mú bàbá bá bú sẹ́kún. Ibi tó ti ń sunkún ni wọ́n sọ pé àkùkọ ni ọ́ ọ̀pẹ ni ọ́ àbí àkùkọ ti máàjì pẹ̀lú UP mo ti gbàgbé orúkọ ẹgbẹ́ ọlọ́mọkúrú. Anyway wọ́n ti máàjì àkùkọ ni àbí ọ̀pẹ ni àbọ̀ lọ́wọ́ ẹgbẹ́ ọlọ́wọ́ ni dẹ́mọ àbí. Ó ní dẹ́mọ Nigeria National Democratic Party. Bàbá ní wọ́n ṣe ọlọ́wọ́ kó sáà lo ẹ̀wọ̀n. So ọ̀rọ̀ jàgídíjàgan whether it is physical force or implied force or tyranny
or impoverization ó ti wà lọ́dọ̀ wa since 1951. So ó wá kù ọ̀rọ̀ sùúrù ibi tí olóòtú fẹ́ mú wa lọ 1965. Bàbá ẹ dákun ẹ mọ̀ pé mo gbẹdùn lọ́wọ́ yín kégi kó tó di pé a tẹ̀síwájú lásìkò jàgídíjàgan yìí ǹjẹ́ ó máa ń la ẹ̀mí lọ ṣé òkú máa ń pọ̀ nígboro? Ó lẹ̀ mí lọ ẹ̀mí tó ń là lọ pọ̀ ni wọ́n pa ẹnìkan sí ibì kan èyí tí mo mọ̀ ń pa ibi tí mo kọ́kọ́ mọ̀ tó jẹ́ real death ó ní ọba kan níjẹ̀bú tó wà lẹ́yìn government of the day tí àwọn èèyàn lọ pa nígbà tí ọba tí wọ́n pa torí pé Awólọ́wọ̀ ti lọ ẹ̀wọ̀n gbà yẹn o. This was 1964, 63, 64. So àwọn jàgídíjàgan àwọn oníjàgídíjàgan a lè pè wọ́n ní action group torí ọ̀rọ̀ action group tí wọ́n sá sọ pé no àwọn ò gbọ́dọ̀ gbọ́ pé ẹnìkan support government of the day nígbà tí government of the day tó fìyà jẹ èèyàn láàrin lójú bá ṣe rí gbà yẹn nìyẹn o bó rọ́wọ́ mi ò rínú mi dẹ̀mọ́ mo wà o gbọ́dọ̀ nà mí o gbọ́dọ̀ gbá mi létí dẹ̀mọ́ mo wà. Ṣe rí pé ìlú òtòrò nígbà yẹn àwọn tí wọ́n sì jẹ́ ẹlẹ́nu nínú ẹgbẹ́ ọlọ́pẹ wọn ò rẹ́nu sọ̀rọ̀ ọ̀gá wọn ti lọ ẹ̀wọ̀n bíi 3, 4, 5. So ibi tó wá kù sí nígbà yẹn ó ní kí àwọn ọmọléèwé wo náà là ń sọ àwọn ọmọ yunifásitì Ìbàdàn Ifẹ̀ Lagos ẹ̀ ìbẹ̀rẹ̀ nígbà yẹn ni Nsukka àtàmádù Bello kákóra wa jọ. So 1964 census 63, 64 census jàgídíjàgan náà la lè pè ńgbà tá a charter mọ́tò bíi 9 tá a lọ sékòó tá a lọ sọ pé census figures yìí wà accurate. Àwọn ọlọ́pàá yẹn fẹ́ lù wá pa wọ́n wá dá wa padà lọ síbàdàn wọ́n kó wa sí police station tó wà ní Yàgànkù wọ́n ní ká máa ṣe igbá ká máa anyway typically nǹkan tó jẹ́ jàgídíjàgan lójú tí bóyá ó la ẹ̀mí lọ àbí kò la ẹ̀mí lọ ó ṣe pàtàkì lójú tèmi náà but jàgídíjàgan fúnra ara ẹ̀ ó lẹ̀mí lọ kò lẹ̀mí lọ ó ti wà lọ́dọ̀ wa tipẹ́. So 1965 àwọn tó ṣe election míì the last election in Western Region October 11, 1965 wọ́n tó là wọlé. Wọ́n láwọn wo wọlé àwọn wo ni atẹ́ǹsọ̀ ìbàdàn. Action group. Okay. Wọ́n dẹ̀ rig ẹ̀ so obviously I was a counting agent ní gbọ̀ngàn. Mo rí ibi tí wọ́n ti tó bá ṣí àpótí ìbò èyí tó bá jẹ́ ti action group níbẹ̀ wá rí àwọn ballot bó ṣe wọbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá ṣí àpótí NNDP wọ́n tó ballot yẹn bó ṣe wá in packages wọ́n kàn yọ staple kúrò ńbẹ̀ wọ́n dẹ̀ tó síbẹ̀. So ballot yẹn á kún every ballot box ló kún fún NNDP fún èjì ẹyọ kọ̀ọ̀kan tó ń bọ́ síbẹ̀ ló ń bọ́ síbẹ̀. So àwọn èèyàn tó rò pé kò sọgbọ́n míì táwọn lè ṣe kò sọ́nà míì táwọn lè gbé gbàjú pé káwọn riot lọ àwọn action group jàgídíjàgan náà ni. So ibi tí mo bá ọ̀rọ̀ bọ̀ ni pé but ǹjẹ́ wọ́n pààyàn? No, wọn ò pààyàn. Wọn kàn jẹ́ kéèyàn rójú ọ̀nà gbígbà lọ ni. Ẹni hóró kan tí mo mọ̀ pé wọ́n pa ọba ni níjẹ̀bú mi ò mọ wọ́n ti Jẹ̀bú town but ọba ni níjẹ̀bú nígbà yẹn. Nínú àwọn ọba tó ṣe pàtàkì nígbà yẹn tíjọba ò lè harass wọ́n sọ ọba tí ò bá gbà ti ìjọba Western Region gbà yẹn wọ́n á sọ sálárì ẹ̀ di kọ́bọ̀. Ọba Akínsànyà Ọdẹmọ Ọ̀fìṣàrà
ó wà nínú àwọn tí ò gba tìjọba. Ọọ̀ni of Ifẹ̀, ọba Adésọjí Adérẹ̀mí, ó wà nínú wọn. Àwọn tápá ò ká nìyẹn, àwọn tápá ká wọ́n máa ń sọ̀rẹ́ńdà fúnjọba ni. Ẹnìkan tó wá sọ̀rẹ́ńdà fúnjọba tó dẹ̀ wà in a wrong place politically, ó ṣe lè jẹ́ ọba níjẹ̀bú land kó tó wá jẹ́ pé ẹni táwọn Ìjẹ̀bú cast the enemy of Awólọ́wọ̀ ló máa tẹ̀lé. Mi ò sọ pé political party kan wà absolutely right or absolutely wrong o, but mo kàn sọ pé ara nǹkan tó fa jàgídíjàgan existed. So jàgídíjàgan yẹn òun náà ni àwọn tí wọ́n ń pera wọn ní military establishment sọ pé àwọn fẹ́ check tí wọ́n fi take over ní January 15, 1966. But lẹ́yìn yẹn ńgbà tí ìjọba alágbádá wa padà wá, kò ìtàn lára àwọn èèyàn, wọn ò mọ nǹkan míì ju jàgídíjàgan campaign ojú jàgídíjàgan lọ. Lóòótọ́ òṣèlú àwa sì gbòòrò, àwọn èèyàn sọ pé olóyè lágbájá dóòlà, à ń fẹ́ náà, à ń fómi, à ń fóòrùn, a tún fẹ́ nǹkan tí ń fọ̀n bí èèyàn, and so and so forth. But síbẹ̀síbẹ̀ ìyẹn kéré lẹ́yìn nǹkan tó máa tẹ̀lé. Ibo ni mo fẹ́ parí gbogbo ẹ̀ sí? Owó. Ẹ bá lọ lé lónìí, ẹ ra àwọn ọmọ wa tí wọ́n jáde ní school. Láyé jọ́hún wọ́n lè jáde ìwé 6, ní ìsìn yunifásitì wọ́n ti jáde tí wọn ò ríṣẹ́. Ebi ò sì kí ń wọnú kọ́nà mi ò wọ̀. So tẹ́nìkan bá fi ibi tó ti rí búrẹ́dì jẹ hàn pé nǹkan tó máa ṣe nìyí, tó bá rò sápá kan tó rò sápá kejì, ó lè tẹ̀lé nìyẹn kó jẹ́ pé nǹkan tó bá ní kó ṣe ló lọ ṣe. Mo fẹ́ fọ Gẹ̀ẹ́sì díẹ̀. Poverty in Africa in general has been weaponized. It has been magnified by alien economy and weaponized in the case that nígbà tó bá febi pààyàn lọ títí, febi bá pààyàn gan yóò jẹ ilé ọ̀tá ẹ̀. So it is the poverty. Kò sí nǹkan tẹ́nìkan gbé kalẹ̀ tí wọ́n á máa lọ gbẹ̀yàn lórí tí wọ́n máa ṣe jàgídíjàgan rúbẹ́. No. Ebi ò pa mí débẹ̀ yẹn, but ebi ló pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn débẹ̀ yẹn, kì í ṣe pé wà wọn ni. So kì í dẹ̀ ṣe pé níjọ́ tí mo sọ fún ẹ̀gbọ́n mi kankan lọ́wọ́ fọ̀run kẹ́ pé gbogbo ètò ìbá wọn ṣe yìí, níjọ́ tí àwọn tí wọ́n ń wá kò bá ti rí agbára nǹkan tí wọ́n ń wá tán, wọn ò ní rántí rẹ mọ́. Mo ti gbàgbé ẹnu. Ó ti ṣiṣẹ́ tiẹ̀, ó ti dópin. Ẹ̀gbọ́n mi yẹn lísìn. Ó kúrò nídìí jàgídíjàgan, ó wá ṣe lọ sékòó. Ìgbèkùn ló gbé títí tó fi di àgbà tó fi dé ibi tí ó ti ṣaláìsí. Oríṣẹ́, ó kọ́ṣẹ́, ó ṣoríṣiríṣi nǹkan báwọn wọ̀nyẹn. So kò sí nǹkan tí, just as the colonialists weaponized poverty, manipulated the economy to change our values, to change our way of thinking, so that we are answering to the demand of the stomach more than we are answering to the dictates of Omoluabi values. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ tí jàgídíjàgan bá dé. Now, as the chairman of Oodua Foundation, I must report that in 2015, Oodua Foundation reached out to people running for office in the Southwest region. We talked to them. You are running for governor, you are running for chairmanship, you are doing this, you are doing that. We talked to them on the phone, teleconferencing, láti bí, pé a gbọ́dọ̀ gbọ́ píún, pé kí ni election wá election lọ, àwọn tí ó tẹ̀lé lẹ́yìn tó ń bá ti pa kílẹ̀ fílẹ̀ dè wọ́n. Wọ́n ní àwọn ò lè jẹ́ kí wẹ́ ò ṣẹlẹ̀.
I must be a proud Yoruba man. During that election, the number of people who died from Jagidijagan in 2015 was far less than any other election in the Southwest. It was a total of 20 in all of Southwest, whereas before that, only about 20 did look. So, if it's more it is the same problem that in need for 400 years, where our ways of life are being bent to service an economy that we have no control over. We have no accountability. Our government speaks a language that was not spoken at our cradle, so we cannot hold them accountable. The economy is in the hands of the people. So the cry for quote and unquote autonomy for Yoruba nation should be far more than a cry. There should be a preparation to recover our values. Otherwise, we'll be speaking about topics only, like Jagidijagan, like this, like that, education. Gbogbo is one thorough blob of a mess. So just civics, a cultural reorientation back to our original values. We're deceiving ourselves. Ẹ ṣeun bàbá. Mo dúpẹ́ ẹ̀yin èèyàn wa tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Mo kí yín tẹ̀ṣọ́, mo kí yín tológun. Ohun tí à ń gbé yẹ̀ wò lónìí, Yorùbá bọ̀ wọ́n ní ohun tó jọ ohun là á fi wéhun. Èpo ẹ̀pà ó jọ kó sí ẹ̀lírí. Bá a sì ṣe ń súnmọ́ àsìkò tí àwọn èèyàn ó dìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìrántí pàtàkì ni ọ̀rọ̀ jàgídíjàgan ọ̀rọ̀ òṣèlú òní ó jẹ́ fún àwa pàápàá àwa ọmọ Yorùbá. A ní àwọn èèyàn lé tó jẹ́ pé à ń fi tọ́rọ́ kọ́bọ̀ ránṣẹ́ sí wọn. Àdúrà wa àníyàn wa ni pé kí Ọlọ́run ọba kó má jẹ́ kí a gba ìwé ọ̀fọ̀ ní ọjọ́ kọjọ́. Àmì àṣẹ. Bàbá ẹ ti ṣe àlàyé lórí ọ̀rọ̀ àwọn kìíní. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ ni wípé àwọn olóṣèlú àwọn náà ni ó dàbí ẹni wípé wọ́n máa ń dá jàgídíjàgan sílẹ̀. Àbí kò rí bẹ́ẹ̀ nítorí pé àwọn èèyàn máa ń pa òwe kan ní agbo àwa oníròyìn. Pàápàá mo sọ nínú ewì kan tí mo ké ń gbà náà wípé kí ló ṣe ọ́? Wọ́n ń pè ọ́ ní Jagunlabí. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ owó labí ni wọ́n ń pe ọmọ tiwọn. Àwọn tí wọ́n ń fún lówó, àwọn tọ́ọ̀gì tí wọ́n ń lò, wọ́n á mú wọn, wọ́n á fún wọn ní tọrọkọ́bọ̀ owó tí wọ́n ó ná fún àsìkò ìgbà yẹn nìkan. Ìdajì owó ọ̀hún igbó ni wọ́n fi rà. Àwọn ọmọ tí wọ́n sì wà ń lu òyìnbó. Ìbéèrè mi kí n tó máa tẹ̀síwájú ni pé bàbá àsìkò owó gan-an ní jàgídíjàgan òṣèlú, ṣé lásìkò ìpolongo ni àbí lásìkò ìdìbò? Ìgbà wo ló máa ń pọ̀ sí jù? Continuum ni. Ó lè jẹ́ pé ìgbà tí wọ́n polongo ni, ó dẹ̀ lè intensify tí election bá ń bọ̀. Àfi tí wọ́n bá rò pé ojú wọn ti dá pé àwọn ti rí nǹkan táwọn wá. It's a continuum. It may vary from place to place, but it's not the way to go. Ó kàn jẹ́ pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ polongo ni, téèyàn bá ń polongo tí ò sì pààyàn, tí ò sì jàmbá fún ẹnìkan, they have to campaign.
to let people know what it is that they want, what they want to bring to their, what they are asking to be voted for. But ó ti kọjá yẹn torí ìgbà tí wọ́n bá ti ń gbókùú sí ẹ̀kúlé èèyàn àbí tí wọ́n ti pé kó fi káàdì membership káàdì ẹgbẹ́ tó wà hàn tó sì jẹ́ púrùǹtù àbí tó tiẹ̀ wà very common ní gbọ̀ngàn tí wọ́n ní ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú local government tí wọ́n rán síta pé kó lọ máa béèrè ìwé owó orí tó san púrùǹtù tí ó san tax income tax ni mo sọ yìí o tó san tó gbàwé tó jẹ́ pé ẹni tó san fún kò fún níwèé báwo nìyẹn ṣe máa yọnú ẹ̀ so tó bá béèrè ìwé yẹn lọ́wọ́ rẹ̀ tó ní lọ́wọ́ ó nídìí tó fi wá béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n ti mọ̀ pé o kì í ṣe ẹgbẹ́ tí ó favour government of the day ìgbà yẹn ni wọ́n wá sọ pé o bájọba ṣe o tún sanwó orí kìíní kan ó yá láti mọ̀lé ọjọ́ yẹn ló máa join government of the day jàgídíjàgan nìyẹn náà wọn ò tí ì pààyàn bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ is force or implied force abuse or implied abuse ó ti wà bẹ́ẹ̀ láti 1951. ẹ ṣeun níbi tí. ẹ jẹ́ kí n fi kún ṣe rí ìgbà tí a bá ń ṣe eégún tí àwọn eégún wa tí wọ́n máa ń nara wọn ní pàṣán tí wọ́n máa ń na arabi tí whichever way that came ibi tí wọ́n ti ń recruit àwọn tó máa ṣe jàgídíjàgan nìyẹn. mo rántí crisis tó ṣẹlẹ̀ ní Ìbàdàn in the mid 52, 53, 54 ṣá alápánsánpá ó wà popular ní one section of Ìbàdàn. bẹ́ẹ̀ ní gbogbo Ìbàdàn ni alápánsánpá òdélé Olúbàdàn Ìbàdàn ọ̀fararọ́. but ibi tí mo bá lọ ni pé kì í ṣe gbogbo àwọn tí wọ́n pera wọn ló nígbàgbé àbí mùsùlùmí àwọn ní problem pẹ̀lú àwọn kan nù wọ́n ní problem pẹ̀lú alápánsánpá. mo rántí orúkọ alápánsánpá àti Ìbàdàn yẹn gan toró náà alápánsánpá gbọ̀ngàn náà orúkọ kan náà ni wọ́n jọ ń jẹ́ Ògúndèjì bàbá Gàníyù alápánsánpá Ògúndèjì bàbá Gàníyù ìdí Ògún ló wà tètè pẹ́ńtọ́ nígbà tó bá ti sọ pé kán pààyàn there is implied jàgídíjàgan in that. ibẹ̀ làwọn òṣèlú ti ń lọ recruit àwọn tí wọ́n máa lò as thugs. kì í ṣe Ìbàdàn nìkan o kì í ṣe gbọ̀ngàn nìkan o kì í ṣe Ifẹ̀ nìkan o it's all over the whole place. so àwọn tó ja ogun Fúlàní ogun kùkù tí wọ́n survive ẹ̀ inú fábìlì wọn náà ni wọ́n ti máa ń rí àwọn tó lé tí wọ́n máa lò tó máa fún lówó tó máa lò fún nǹkan tí wọ́n lò wọ́n fún. We have a complex problem. We need a cultural revolution. bẹ́ẹ̀ni ẹ ṣeun a máa ń gbọ́ ní tẹ́ ẹ bá gbọ́ ayẹyẹ ládé yìí ṣe ń tó ṣe ayẹyẹ sí rè downtown Ìbàdàn ni láyé ijọ́ náà lọ́hùn. ẹ ṣeun mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ẹ tẹ́ kí n tún fi àsìkò yìí kí alàgbà Máyọ̀wá Ògèdèngbé ẹ kú ọjọ́ méjì ìjọ́ mẹ́ta. Ìjẹ̀ṣà ló èrè. ọmọ Ògèdèngbé agbógungbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà ń gbà tó bá yá kẹjá rójú yín ẹ ṣeun àdúpẹ́. mo kí àwọn tá a ti rí tipẹ́ náà olórí Ìbàdàn amòfin yèyé olófin ìyáàfin Tinúadé ẹkújọ́ méjì ìjọ́ mẹ́ta àṣà ọ̀pẹ kò bẹ́ẹ̀ ọ̀nà lójì àti gbogbo ẹ̀yin kòyẹ̀kògbò tí mo tún ṣẹ̀ṣẹ̀ ń rí lónìí mo kí yín. màá wá pe dókítà ọlọ́pọlọ ìbéèrè tí yín yóò yàtọ̀ díẹ̀ tí mo fẹ́ kí ẹ bá wa tú yóò yàtọ̀ díẹ̀. bàbá Oyèfúlẹ̀ nígbà tí à ń sọ̀rọ̀ wọ́n ń sọ fún wa pé
n tó jẹ́ kí kíní kó ní agbára náà ni ebi inú, òǹgbẹ ọ̀fun tó ń ṣe àwọn èèyàn. Ẹni tí ó bá róúnjẹ jẹ tí wọ́n bá fún ní tọ́rọ́ pé kó lọ dàbí kan rú, ó ṣàtìmọ̀ pé nígbà tó ń bá fagbó tán òun ó rí tọ́rọ́ kọ́bọ̀ tí ó ṣẹ́kù, ìyẹn nílé. Ṣùgbọ́n tí bí ń kọ́, ẹ̀yin ẹ wo irú tó ṣẹlẹ̀ ní January 6 tí àwọn kan láì ṣe wọ́n kàn kóra wọn jọ, wọ́n sì ń ṣe jàgídíjàgan débi pé ẹ̀mí bọ́. Àwọn tá a sì rò pé wọ́n ní ọ̀làjú nù o. Ní tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé àrùn ọpọlọ ni àbí ìṣẹ́? Ṣé a lè sọ pé àrùn ọpọlọ ni ká máa lọ báyìí ṣe jàgídíjàgan, àbí ká sọ pé ìṣẹ́ ni? Àwọn tílé wọn ní tìṣẹ́, ṣéṣẹ́ náà ló bá wọn bí àbí àrùn ọpọlọ? Àbọ̀ náà méjèèjì ní iṣẹ́ àtàwọn ọpọlọ, ẹ bá wa tú. Ẹ ṣe olóòtú. Ṣe rí question tẹ́ bẹ̀rẹ̀ yẹn, eternal question mà ní. So which one comes first, the chicken or the egg? Kò sí tẹ́ bá wà ní psychiatric council, tẹ́ bá gbé question yẹn sílẹ̀, I don't think you'll ever come to any opinion kan tó máa bẹ́ẹ̀ tí márùn-ún tó máa argue for, lè máa rí márùn-ún tó máa argue against. Kí ni nǹkan tá à ń pè ní àrùn ọpọlọ first of all? Ṣé rí gbogbo psychiatric problems pé ẹ lè pín sí méjì basically. Eléyìí tí kò tá lè pè ní minor ones tó kàn affect productivity díẹ̀díẹ̀. Adẹ̀ tí wọ́n lè pín sí apá kejì tí ó yẹ pé major ones tó yẹ pé behavior máa wà kò ní wà culturally or societally acceptable. Something to culture ni pé eléyìí ó yàtọ̀, a lè pa wọ́n ní major mental illness. Now, tabawa extrapolate sí ìwà jàgídíjàgan. Taba go back to about 300-400 years ago. Ìwà jàgídíjàgan tá rí ní January 6th yẹn, ìgbà tí Trump tó encourage àwọn èèyàn kan lọ invade the Capitol Hill. Ṣé rí 400-300 years ago, ìwà yẹn pọ̀ gan ni. Ó pọ̀ gan, jàgídíjàgan pọ̀ gan. Àmọ́ by now, cultural evolution tí wọn ó ti make a such tó yẹ pé àwọn tó ń ṣe ọ̀pọ̀ púpọ̀. So ìgbà tí àwọn tó wá jáde ní January 6 tó jáde yẹn, the vast majority of the people ń bí báyìí rí ni pé ó wà inappropriate. Nǹkan tí court system wọn fi bẹ̀ sí prosecute ni pé wọ́n engage in a cultural evolutionary type of movement láti rí pé kí àwọn tọrọ pé bóyá wà appropriate kan rí pé kò wà appropriate. Ìyẹn fún nǹkan tó ṣẹlẹ̀ ń bí. Nàìjíríà lọ́lé sí ilẹ̀ Yorùbá. Ṣé à ń pé láyé àtijọ́ ìwà jàgídíjàgan ò pọ̀ púpọ̀. Ìgbà tí professor sọ ń pọ̀ nípa àwọn top 160 ní 56, 57 yẹn. Tẹ́ bá wo gbogbo àwọn tó wà involved in that, small percentage of the population ni. Tẹ́ bá wá fast forward sí ìsìn tí stomach infrastructure or
lack of it totally affects everybody, totally affects far larger number of people. More of that will be occurring next month. The time law ye, I'm truly very afraid. I'm very scared for our people. So so the number of people to find the appropriate or inappropriate to focus on is a norm or abnormal. Now, to go precisely to your question, the Kisha Ropolo versus Kisha Ropolo, the two factors who are involved in would either. One, anxiety level. See such a behavior ma entail to my necessary lati behave there. And the other factor ni conscience or superego the man me mongota young folks superego monsi. It's what conscience. The higher the conscience and the lower the anxiety, no, let me put it out this way. The lower the conscience, the lower the anxiety. Maria Monija Gidijago. I man could be psychopath, sociopath, ayatijo. It will contempt with the DSM-5. Or to change the psychopath and sociopath. What if we different with antisocial personality disorder? Sharia and antisocial, yeah, they tend to have very, very low anxiety level, and most of them will need enough conscience. And among that particular population, Emarija Gidija go to any prison system, you will find more people with that type of psychological makeup. Low anxiety, on Jagulabi, Erobodo, Eromba. Ẹ dákun dókítà, bí ẹ̀rù ò ṣe ń bà wọ́n bóyá àwọn ti lé ní àbí ti bí, kí ni a lè sọ pé ó jẹ́ drive fún wọn? Ṣé àìlówó lọ́wọ́ ni àbí ìfẹ́ pátì yẹn gangan? Ṣé wọ́n nígbàgbọ́ nínú nǹkan tí wọ́n ń ṣe àbí ọpọlọ wọn ni ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́? Àbí ìṣẹ́ ni? Ṣé ẹ mọ̀ pé ó ti pín sí mẹ́ta nísìn? Gbogbo ẹni olóòtú. Ẹ tún fún wa. Gbogbo ẹni. Owó ò ní tó wọn. Owó risk taking behavior. Nítorí pé kò sí ẹrù ò bà wọ́n. Instead of ibi tí ẹrù máa ti bá ẹ̀yin àbí èmi àbí most of the people tó wà ń bí, inú wọn dùn ní àpèyàn Jagunlabi. Èṣù tako sí kí n ríran wò. Bring it on. Tí wọ́n nìyẹn. Kì í ṣe ọ̀rọ̀ owó, kì í ṣe ọ̀rọ̀ ipò, kì í ṣe ọ̀rọ̀ tìbí. Ó kàn wù wọ́n kó máa ṣe bẹ́ẹ̀ ni. Ó fún wọn ní status. January 6 ni bí. Kí lẹ pé? Àwọn ti January 6 insurrection. Ṣé irú àwọn èèyàn bá nù? Tí àwọn yẹn yàtọ̀ díẹ̀ kínkínní. Ẹ rí ní pé àwọn ti January 6 yẹn. Àwọn tí èèyàn kan tí máa forúkọ bò láṣìírí mi ní pè ní Trump. Tí a bá dẹ̀ fẹ́ rò pé Trump ni ẹ lè rò bẹ́ẹ̀. Ó fi kàtígórì antisocial tá à ń sọ. Ṣé ń gbọ́ mi? Low anxiety, no conscience, or little amount of conscience. Òun ló prompt àwọn January 6 ní ìgbà tí even ìgbà tí Obama wà lórí ipò
ó máa ṣòro kí something like January 6 ṣẹlẹ̀. But wọ́n ní pé birds of the same feather, they all flock together. So ìgbà tí ẹni tí mi dárúkọ tí mi dẹ̀ pè ní Trump ìgbà tó wà lórí ipò bẹ́ẹ̀ náà lè máa ti rí àwọ̀ yẹn. So there are so many factors tó wà involved. But just to answer your question, olóòtú, ìwà jàgídíjàgan yẹn ó wà pandemic, ẹ máa rí everywhere, but mélòó lẹ máa rí? Ṣé ní society of 100 people, cohort of 100, ṣé ìkọlẹ̀ máa rí ní tàbí méjì tàbí márùn tàbí mẹ́fà tàbí méje? Ìyẹn gan ni issue. Ibi tó bá ti ń pọ̀ jù ni ìjọba máa ń wà, but ibi tó hàn ti pọ̀ ṣe pé ìkan ṣoṣo lásán ni. Society ní way of clamping down on them much easier, much easily or easily than ibi tó ti ń pọ̀ jù. Ṣùgbọ́n kó tó di pé n ó jẹ lọ, nǹkan kan tí mo wá fẹ́ béèrè ni pé mo tún fẹ́ béèrè pé kí ni nǹkan tí ọpọlọ ní í ṣe fún àpẹẹrẹ ká sọ pé ní orílẹ̀-èdè Nàìjíríà ẹni tí wọ́n ní kó lọ da ìlú rú tó sì mọ̀ pé ó ṣeé ṣe kí ẹ̀mí òun ó bá lọ, tàbí ní January 6 ẹni tí wọ́n ní kó lọ dàlúrú tó sì mọ̀ pé ó ṣeé ṣe kí ẹ̀mí òun ó bá lọ. Ǹjẹ́ àǹfààní wà fún wọn láti ronú tàbí kí ọpọlọ wọn sọ fún wọn pé kì í ṣe the right thing ni wọ́n ń ṣe? Ṣé rí àwọn kan wà pé ibi tí ẹ̀rù, those who wọ́n ní pé those who go where angels fear to go. Àwọn yẹn wà. Ẹ̀rù ní kíní yìí, olóòtú, ẹ̀rù. Ṣé ẹ̀rù bá ó padà? Ọ̀ṣẹ́ nǹkan tí ìbá múyàn bẹ̀rù ó jẹ́ kí ọkàn ẹ le. Pé ẹja lọ. Risk taking behavior yẹn ni mo ń sọ o. Ṣé ìgbà tí ẹ̀rù máa múyàn, ìbẹ̀rù bójú tó máa múyàn tí ò ní jẹ́ kó go forward nípa kíní yìí? Ṣé irú ẹ̀rù yẹn gangan, ṣé irú response àwọn sí nǹkan tí àwọn èèyàn rí tó ń bà wọ́n lẹ́rù, ṣé ó jẹ́ kó máa ta bíọ́bíọ́ pẹja lọ? Ìyẹn gan ló pọ̀ jù, olóòtú. And ẹ rí pé lára ẹ ń sọ àrùn, ẹ bèrè àrùn ọpọlọ versus àrùn ọpọlọ. Ṣé rí, like I said, ẹ lè get 10 experts tó yẹ pé márùn máa sọ tí bí márùn máa sọ kejì. Bóyá àsùtò àrùn ọpọlọ, but nǹkan táwa mọ̀ definitely ni pé ẹ̀rù kì í bá wọn púpọ̀. Wọn ò dẹ̀ ní conscience. Nǹkan méjì. The lower the conscience, the lower the fear, the anxiety tó ń come up nínú behavior yẹn tí kíní yẹn máa cause nínú wọn. Tí anxiety yẹn bá wá tó wà very very low, cause anxiety máa jẹ́ ká ṣe a whole lot of different things. Ó máa ń jẹ́ kí yọ̀ṣọ́ ọmọlúwàbí ń gbà mí. Tó bá low, ṣé low anxiety yẹn pẹ̀lú lack of conscience rárá ṣó wà pọ̀? Tó bá wà pọ̀, ẹ wo onítọ̀hún pé èèyàn tó máa lọ sí ibi tí ẹ̀yin àti èmi àti àwọn tó wà níbi tó ń fẹ́ lọ, àwọn tó máa lọ síbẹ̀ nìyẹn. Ẹ ṣeun. Olóòtú, ṣé mo lè jáná sí? Ẹ ṣeun bàbá. Ẹ jùlẹ̀. Ọ̀rọ̀ Amẹ́ríkà yàtọ̀, ó ní historical basis. Jàgídíjàgan tí wọ́n gan àti ìṣerú rẹ̀ Nàìjíríà. Tẹ́ bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n ní around 1860 something, ẹnìkan tí wọ́n ń pè ní Sumner nínú House of Representatives níbí ló ti pa èèyàn.
tó wà on the other side of the political divide. Ó yìnbọn pa. Political difference ló wà láàrin wọn. Political difference yẹn ó súnmọ́ àbí ká fi ẹrú lẹ̀ àbí ká má fi ẹrú lẹ̀. They were so strong on this issue that Sumner took a gun and killed a fellow member of the House of Representatives right here in Washington. Jàgídíjàgan ti wà tipẹ́. Ẹ jẹ́ ká wá súnmọ́ ẹ̀yìn díẹ̀. Owó ó ní wàhálà. It took a Catholic priest tí bàbá ẹ̀ bá Columbus wá sílẹ̀ yìí to create slave trade in Africa. Orúkọ rẹ̀ Bartholomew Las Casas. Ó dẹ̀ gba permission Holy Roman Empire to go and catch slaves in West Africa. That's the beginning of the Atlantic slave trade. But kó tó máa kó ẹrú wá directly from Africa, wọ́n ti kó àwọn kan wá láti Europe, wọ́n pè ní indentured servants. Àwọn yẹn wọ́n á sanwó ọkọ wọn, wọ́n á gbé wọn wá, wọ́n á lò wọ́n, but they can buy their freedom back because they are just indentured servants. They are not the property of the person who brought them here. Ṣé ń gbọ́ mi? But wọ́n kẹ́rù wá in large number. Wọ́n kẹ́rù wá in large number until indentured servant wà wúlò mọ́. Wọ́n wá release àwọn indentured servant yẹn. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí dáko ní Virginia, Tennessee, gbàwó. But individual lè dáko kó compete pẹ̀lú ẹni tó ní free labour. Free labour táwọn Arabi ní production level wọn ó ga jù ti àwọn individual white former indentured servants lọ. Ó ní wọ́n ṣe kúrò nílùú tí wọ́n lọ sí Oklahoma, Tennessee, Ìgbàwo pé ibi ò tẹ́ wọn lọ́rùn mọ́ wọn ò rí ṣe ń bẹ̀. Ṣé ń gbọ́ mi? Dáadáa, à ń gbọ́ yín bàbá. Economy ni gbogbo ẹ̀. So ìgbà tí yẹn wá rí bó ṣe rí yẹn tí wọ́n lọ settle, wọn ò rí lè padà lọ sí mọ́, wọn ò lè lọ padà sí Britain, wọn ò lè padà lọ sí France. So wọ́n jókòó sí ilẹ̀ Ilé-Ifẹ̀ bí Ilé-Ifẹ̀. So wọ́n dáko. But wọ́n wá create culture tí wọ́n create yẹn, subsistence economy ó ní wọ́n practice níbẹ̀ yẹn, but ó tẹ́ wọn lọ́rùn, wọn ò kì í ṣerú anybody, wọ́n dẹ̀ jí wọ́n jẹun, wọ́n ṣe gbogbo ẹ̀. But dípò kí wọ́n máa kí ìkòsínú wọn ó jẹ́ toward the plantation owner, they turned their anger toward the slave and created a level of racism that was appropriate for their own geography. So ìgbà tí economy ò dé burú jù, àǹfààní tí wọ́n bá ń jẹ ní East Coast díẹ̀díẹ̀ ń ta sí wọn lára ní Midwest àkọ́kàn, so kò dìjà. Ọjọ́ táwọn dúdú wá bẹ̀rẹ̀ sọ pé àwọn náà fẹ́ gbòmìnira with the Emancipation Proclamation and Juneteenth, ìjọ yẹn ni another level of violence ló délẹ̀ yìí. Wọ́n fi create Ku Klux Klan, wọ́n fi create oríṣiríṣi nǹkan tó fi jẹ́ pé ìgbà tẹ́ ẹ bá release wọn, wọ́n á bá wa compete, àwọn náà lọ dáko. So ẹrú àti indentured servant àwọn wá wà on the same par. Ìgbà yẹn ni jàgídíjàgan tilẹ̀ ti bẹ̀rẹ̀ in the form of the creation of militia and Ku Klux Klan and what have you. Ara rẹ̀ ló wá di nǹkan tí wọ́n fi para wọn ní, tí wọ́n fi pààyàn ní House of Representatives in 1860s. Ṣé ẹ gbọ́ mi? Ìgbà tí wọ́n tún gba ogun yẹn tán, tí wọ́n fún àwọn dúdú láàyè láti wà representative, they even have a black governor in those days. Kò rọgbọ títí dòní olónìí, ẹ rí jàgídíjàgan instinct láàrin àwọn funfun tí wọ́n wá from the interior. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ odò, àwọn ò ṣe jàgídíjàgan tó àwọn tí wọ́n rò pé wọ́n ti kọjú wọn sí oòrùn alẹ́. Now, it was on January 6th of 2021. Lára ẹ̀
Is it a psychological issue? Yes, because ẹni tó jẹ́ pé gbogbo family ancestors títí di the third and fourth generation have the destiny of the indentured servant. Tí ó wá di pé ẹ wá ń fi dúdú ṣe president of the United States, we can go to one extreme. Tèmi ti jẹ́ mbẹ̀, ilé mi tí mo wà ń bí yìí ní Washington, ọmọ kan dúró ní bus stop ó ní kí n fi ibi tí apartment place wà hàn kó fẹ́ rent apartment. Mo wá ń ronú sí torí mi ò fọkàn sí. You wouldn't know, you don't live here. Òyìnbó ni o. What do you mean I don't live here? Only you can't live here. Look at yourself. I was afraid of him because we were very close to my house. The bus stop is a block away from me. But the expectation is that we should be at the bottom. But the real practice is that we are still at the bottom as a collective. But as individuals, some of us are not really all the way down anymore. So it's a psychological problem for them. It provokes innate violence. So, yes, Dr. Oyefule so low anxiety, no conscience, and all of that stuff can create jagidijagan. Is it a psychological issue? Well, as it's answered, it's everything mixed together. The only thing is the outcome is violence and sometimes death. And that's what we hope we can discuss and avoid or address. Find the root cause of our own jagidijagan, find a way to mollify. Because Baba. Ẹkún ló bá ikùn wá. Lẹ́yìn ẹkún àti dókítà Oyefule ṣé tún ní kankan sọ sí lásìkò yìí àbí kí máa ń ṣó. Ẹ máa ní ṣó lóòtú. Okay. Ṣùgbọ́n ohun tí a tún sọ tí mo máa tún torí ẹ̀ pè yín dókítà Oyefule ó ní pé tó bá wá rí báyìí kí ló máa ń fà cause àti mọ̀ tí máa fà ṣùgbọ́n kí ni ohun gangan máa dálẹ̀ kó tó máa fún yín lásìkò láti sinmi díẹ̀ màá wá fi àsìkò yìí pé ọ̀mọ̀wé Máyọ̀wá Ògèdèǹgbé tó bá jẹ́ pé kọ́ọ̀sì lẹ fẹ́ sọ bó ṣe effect ni gbogbo bí tẹ́ bá fẹ́ gbà wọlé ẹ káàbọ̀ sórí ètò yìí. À ń lébọ̀ lọ́nà lára wájú lọ. Ògèdèǹgbé agbógungbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà. Àgbọ̀ o, yóò bá gbọ̀ngàn ní. Àgbọ̀ yẹn túra yín lẹ̀ o. Ọ̀n mi ò ti ara yín alàgbà. Agbógungbòrò àti pọnpọn lójú ogun àtàwẹ́rẹ́ tí ò ṣe é yanrú. Ìjẹ̀bú ni ẹ sọ o. Ìjọ amọ̀niṣe ni wọ́n ní àwọn ló ń tẹ nọ́mbà mi àwọn ará Wémúgàrí ló ń tẹ nọ́mbà mi bíi tí ò jẹ́ kó wọlé. Gàmbàrí pa Fúlàní ọ̀lẹ́jọ́ nú. Ọmọ àṣẹjọ́ mi ò jàre ẹ ṣe jàre olóòtú. Ẹ pẹ̀lẹ́ ò bá mi ní gbọ̀ngàn ẹ máa palẹ̀ mọ́ à ń bọ̀ o. Ẹni wọ́n ń lé wa ẹ̀yin lẹ́mọ ni tó ń lé wa o ẹ̀yin tẹ́ máa lé yín. Tí Ìjẹ̀ṣà bá sáré lọ́sùn ní ìsìn gbọ̀ngàn ni wọ́n ń sáré lọ. Ó máa jọ bẹ́ẹ̀ lóòótọ́. So ẹ ṣe ẹkú làákàyè mo gbọ́ nígbà tí mo wọlé dákun ó pẹ́ kí n dé ẹ̀kí tó ráyè wọlé. So nǹkan tí mo gbọ́ tí mo fi nígbà tí mo ti dé yìí náà ni màá fi ọ̀rọ̀ yìí ó pín sí méjì. It's a socio-political issue and the approach ni wípé time and space is a pervasive universal issue tí àwọn tán ṣèjọba àtàwọn tán jọba lé lórí tó ti wà lásìkò ìbáyé society. The elite, no matter what you call them,
They are the decision makers. They do everything to keep power in place. If they fail, Adabi kosoloko loko eye bere deka eye. So oríṣiríṣi nǹkan tó pamọ́ báyìí àṣírí ológin ní ilé adilé èkúté. When they step out gbogbo tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ ni ó lè jẹ́ lọ́dọ̀ wa gan àti tó ṣẹlẹ̀ ń bí yìí tí society bá wà tí nǹkan ò bá tí kò bá ké bí eku bẹ́yẹ ò bá ṣe pé oríṣiríṣi lè máa rí pàápàá tẹ́ bá ti rí alákòóso ìlú tó kéré nípa security àti distribution of ẹ̀tọ́ to máa satisfy there's one guy, Professor Amita Zoni, tó wà láti GW. Ó sọ pé elite wọn ò kì í satisfy masses of the people. Wọ́n máa ń satisfy sí wọn ni. Wọ́n máa fún wọn ní gbàjẹ́ ìsinmi. So tí gbàjẹ́ ìsinmi yẹn tí ò bá dẹ̀ ṣeé ṣe, ọ̀nà púpọ̀ náà máa gbà. Tí wọ́n bá ti try, tí wọ́n bá lè ṣe ni àwọn ará ìlú ìkùnsúná máa gbà. Tí wọ́n bá dẹ̀ rí mọ̀ pé kíní ó ti kò ṣe pamọ́ra mọ́ ní ìjà ìgboro máa bẹ́ẹ̀lẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ sí ìlú gbogbo nígbà tó bá fẹ́ fún ní visa, even insurance gan tó máa insure your life, wọ́n á ní gbogbo nǹkan lè ṣẹlẹ̀ o under a normal situation. Not in case of civil unrest. No life is guaranteed, no property is guaranteed. So ó máa ń ṣẹlẹ̀ ní oríṣiríṣi ìlú. Ẹgbẹ́ ó ti gbà tí wá yẹn. Àwọn iṣẹ́ tẹ́lẹ̀ kò sí in the society, every society lè máa rí àwọn tí ó ní àrùn ọpọlọ. Tó mi láì kan máa blame gbogbo nǹkan ní àrùn ọpọlọ. Wípé orí àwọn yẹn ni ò pé. Kò sẹ́ni tí sórí èmi báyìí mo bá wọn ṣe riot ti kìnní ti wet yẹ. Gbogbo àwọn nǹkan tó dẹ̀ kò dẹ̀ sí nǹkan tó ṣe mí lọ́pọlọ. Ó dà bàbá tẹ́ bá lè sọ fún wa nígbà tí ẹ ṣe yẹn kí ló lọ lọ́kàn yín, kí ló gún yín kẹ́ṣẹ́ tẹ́ fi ṣe tó rà lè fi kọ́gbọ́n. Inú bí wa law and order broke down. Ẹ̀tọ́ ẹ sáré nǹkan tó fà á kò déédéé ṣẹlẹ̀. Oríṣiríṣi ìwà ìmínúbíni ìwà àwa aláwa ń bẹ̀. Ẹni tí aláìsàn. Ìrẹ́nijẹ. Inú èèyàn ti bí sínú, ó ti bínú, ó ti gbénikún. Torí kíní yẹn gbogbo yẹ kó yẹ kí ìjọba ti ṣe. Ìjọba because láìsí ẹ̀tọ́ tí wọ́n fẹ́ tọ́ wọn ò fọwọ́ fún wọn mọ́. Wọn ò fọwọ́ fún ìjọba. Oníkálukú lè ṣe jẹ́ pé bó ṣe wọn á mú èèyàn. Aláwọ̀ èèyàn wá device means of resistance. Bó rojú mi bí ó rojú mi, bó dénú mi ò dénú dẹ́mọ̀ mo wà, ọwọ́ mi rè é. Anytime ya gbogbo alárántí. So societal breakdown among the masses of the people. Ó máa ń ṣẹlẹ̀ every society. Because fickleness of the masses is a function of every society. Èyí tó bá fi síbẹ̀ bá fi sọ́hun. Tó jẹ́ pé ọba etí alàgbà ń tàì láti rántí lẹ́ẹ̀kan. Ògèrè. Ọba Ìjẹ̀bú náà kọ́ pa. Ológèrè. Ṣógèrè ni. Ológèrè. Ìtì àṣàyàn náà kọ́ pa. Ìlú àwọn my dear brother yẹn ló ti wá. So nígbà wẹ̀tẹ̀. Inú Dr. Yefulẹ̀. A ní ṣe mí professor. A máa declare yín pẹ̀lú àrùn ọpọlọ on the spot. So the elite of society, who are the custodian of the society, is their duty to make the balance yẹn, maintain yẹn. Tí wọ́n bá dẹ̀ ti kẹ̀lẹ̀, léè tí ò bá fura, tí ò bó sì máa manipulate irú nǹkan tá à ń rí
àbẹ̀kùsẹ́ ẹni tí ò ní ìkùnsúnú tó bá mọ̀ pé center yẹn ò hold oríṣiríṣi èèyàn ló máa jáde láàrin gbogbo àwọn tí torí wọn pé dáadáa àwọn tó rí wọn ò pé yẹn is a class by iṣẹ́ àwọn elite society náà ni àwọn yẹn mọ ibi tán wà wọ́n máa ń lò láti control masses of the people pẹ̀lú kọ́ máa create state fear wípé tó bá gbọ́mi lẹ́nu àwọn yẹn lọ sùn lẹ́nu tó gbó wọn lẹ́nu tí ó bá sí kankan tó ṣẹlẹ̀ ìmúyà ọlọ́pàá tún mọ̀ ṣe peacemaker ọlọ́pàá àwọn náà take part to stay the status quo táwọn yẹn bá lè mú jẹ àwọn àṣùgbọ́n tí wọ́n bá tó bá dé level kan tí yẹn ò bá ṣẹlẹ̀ eré ìtarí lọ́dọ̀ wa nígbà ayé wẹ̀ tiẹ̀ irú wa ògiri wa á di gbogbogbò torí látàyè ìṣẹ̀ǹbáyé ni rioting máa ń ṣẹlẹ̀ ní láàrin Yorùbá mọ́mọ́tílé ṣàná bàbá wa tó wà ń bẹ̀ yìí àròmọláràn ìjà àgbòrò wọ́n tẹ̀ sún ààfin ẹ̀ nígbà yẹn torí ìkùnsúnú ẹran ti Abẹ́òkúta náà nípa ti ìgbà women taxation ọ̀nà tí ìyá Fẹlá lead gbogbo ẹ̀ náà ó máa ń wà káàkiri masses of the people bẹ́yìn gbogbo àwọn tó lórí ẹ̀tọ́ láì ṣe pé inú àwọn èèyàn bẹ̀yàn is the function of the society when the social contract is violated the masses of the people will react in one way or the other. It's apart from the if when you look at it that's holistically atomistically ni pé kan yọ nǹkan kan mú nǹkan ká fi gbogbo nǹkan lẹ́ka mú sample ká wá di gbogbo ẹ̀bi gbogbo lórí àwọn sample tó ní àrùn àwọn tí a mọ̀ wípé wọ́n lárùn ọpọlọ àwọn elite náà ló ń create the situation yẹn ebi most of them náà máa fún lówó drug gbogbo náà sẹ́wọ̀n tó ń kọ́ nínú òfin they will import it for them ẹ sáré bí Reagan ṣe ṣe nígbà contract tó lọ import rẹ̀ fún black neighborhood so all these things they happen as functionary of when the state does not perform the way they're supposed to the decision makers over Pareto and Mosca the fox and the bear bí àwọn yẹn ṣe ń behave láti manage society so èyí tó ṣẹlẹ̀ ní January 16th and tó ṣẹlẹ̀ ní January 6th ẹ̀yin náà mọ̀ wípé there are social issues tó wà nílẹ̀ tó yẹ pé àwọn yẹn wọ́n sọ pé òní kankan nígbà tó wọ́n mọ̀ pé wọ́n lájẹ́ndà àti wọn because of the kind of logical system tó ń lò yìí dichotomy náà ń lò kò sí it's not a diurnal type of thing wípé ká unite pọ̀ kí ẹ̀tọ́ oníkálukú wà respected no somebody time they look at a weakness either or it's either these people get the national cake or we get it so they don't those people want the minority in sin and the anxiety pé wọ́n máa kúrò níbẹ̀ ó wà lára nǹkan tí when somebody is talking like them to appease that's hedonistic and selfish instincts in one dẹ̀ wípé well it's in power some ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mọ̀ power presidency now do they know the functionary of a state or the government the limitation kí ni job description president ti congress so yẹ pé ìyẹn náà ìkàn olóògbà tó ní kọ́ máa bọ̀ president ni if you do you can do everything wọ́n fi pé ó above the law òun ló yẹ káwọn èèyàn jáde ìgbà kí ló dé tí wọ́n ṣe bẹ́ẹ̀ nígbà tí bírò Obama tí ọ̀dà tó ṣe pé àgbà wọn sẹ́wọ̀n o òun dẹ̀ sọ pé kọ́ máa bọ̀ get it òun ṣe ó dẹ̀ ń sọ àwọn ẹni dẹ̀ ń ṣe you know but nígbà tí òǹkà wà pàfẹ́ tó ń dèrò ẹ̀wọ̀n sí gbogbo wọn dákẹ́ wọn mọ̀ pé ó possible those people they do all those things because of the elite of the society. They don't do things in the way of the social contract demands them to do. And I want to then low. I want to more elite elite approach. Mo fi ń ṣe kíní yìí o. Àwọn náà lọ mú àwọn yẹn tó enhance wọn. Wípé ẹ máa bọ̀ just to create balance. Wípé tó bá bragado àwọn ará bíi dàbí no kò sẹ́ni tó máa gbó wa lẹ́nu
a ṣe nǹkan tá a bá fẹ́ ṣe láṣegbé. Ṣùgbọ́n when that doesn't hold on, the sanity will prevail under a democratic system. Tó jẹ́ pé mass participation, tó jẹ́ pé there's a room for you to voice your in a civic way. And ṣùgbọ́n tí ìyẹn bá ti ṣẹlẹ̀, irú èyí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń sìn, when turning and turning around the widening gear, the things fall apart. The center cannot hold. Look at Nigeria. Ṣé ọ̀dà wà ní? Ṣé alólórí ni? So gbogbo ètè tó wá pààyàn àpagbé. Àkọsẹ́yìn tó bá ṣe àṣegbé ni. Anybody ló máa ṣe nǹkan tó wù náà. Wọ́n dẹ̀ ṣe pẹ̀lú àwọn kan. Looming sẹ́rí kó tó máa blow cooking pot ni ẹ sá máa kó náà mọ́. Nígbà tó bá máa fọ́ báyìí yánmọ́yánmọ́ ni. Wípé so bí ọ̀rọ̀ social order and failure of the elite, the people that owns the power to maintain that part of their part of the social contract, we make the mass people behave in certain observable ways, as we have seen. So ẹ ṣeun o alàgbà Ògèdèngbé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ fi ọgbọ́n àgbàgbé, ẹ fi ìrírí gbé, ẹ sì fi ọgbọ́n ẹni tí ó ní ìmọ̀ nípa ohun tí ẹ ń sọ, ẹ fi gbé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ wá mọ́ ti lọ o. A máa sọ̀rọ̀ lórí kí ni ohun tí a lè ṣe láti dínkù gẹ́gẹ́ bí ẹbí kọ̀ọ̀kan. Nígbà tá a bá wo kí ni ibi tó wà nínú jàgídíjàgan ọ̀rọ̀ òṣèlú, gbogbo wa náà la mọ̀. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀, mo rí àwọn èèyàn tí wọ́n nawọ́. Ọ̀túnba Ozen, mo rí ọwọ́ yín lókè, ṣùgbọ́n ó pe olóbìnrin torí àwọn ọkùnrin ni wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀. Lẹ́yìn tí obìnrin bá sọ̀rọ̀ tán, ká mú ní àlàfibọ̀ ọkùnrin obìnrin. Ìyáàfin Tinúadé, mo rí ọwọ́ yín lókè. Lẹ́yìn ìgbà tẹ́ bá sọ̀rọ̀ tán, Ọ̀túnba ẹ̀yin náà ẹ wá sọ̀rọ̀. Kó má jẹ́ pé ìlú ìlọ́kùnrin nìkan là ń bá wọn lọ. Ladies first. Ẹ ṣeun. Àti ẹ̀ tí ń ṣe mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́ ká fi àlàbí fipọ̀ obìnrin ká fi sí. Ìyáàfin Tinúadé. Ọmọ Ìjẹ̀bú ni wọ́n. Àtẹ̀wọ́ ni lẹ́gẹ́sì ẹ dé wọ̀kìlúmọ̀. Ìyáàfin Tinúadé, àbẹ́yìí kọ́ ni. Ẹ túra yín lẹ̀. Ìbàdàn lẹ́mọ̀ ẹ̀ mọ́ láyípo. Wọ́n lọ fi passport Ìbàdàn lẹ̀ kán gba ti Ìjẹ̀bú náà. Abájọ tí nọ́mbà àwọn òfin wọlé. Ó dáa tí mi ò bá gbóhùn yín, ẹ jẹ́ lọ bá Ọ̀túnba ńgbà náà. Mo gbìyànjú láti tú yín lẹ̀. Ìyáàfin Tinúadé, ẹ yà lọ ju káàdì Ìjẹ̀bú lẹ̀ o. Ó dáa, Ọ̀túnba Ozen, ẹ túra yín lẹ̀ kẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé mà. Mo ti gbọ́ ẹ kú jókòó gbogbo aráalé. Mo ti gbọ́ gbogbo nǹkan tí àwọn alàgbà, àwọn amòye tí wọ́n sọ. The little experience tèmi ní pẹ̀lú ọ̀rọ̀ issue of jàgídíjàgan. Yeah, it is true, it's all over the place. Ó kàn ẹ̀kọ́ pọ̀ pọ̀ ní àwọn area kan part of the world, especially ní Africa. Ó lè tún happen ní part of South America. Ó jẹ́ pé jàgídíjàgan bá ṣe ń sọ yìí, the last almost a month ní Peru ní ẹnìkan jẹ ẹnìkan ṣe jìbìtì, ẹnìkan ṣe jìbìtì nílé tí ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀. Even ní Brazil. Told you what to use. Did I today? Okay, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ ṣé mà. So màá kàn mú pápápá. Ṣe rí business ní ọ̀rọ̀ tourism tàbí jàgídíjàgan yìí, business ni fún àwọn kan. Ẹ rí i pé ní Nàìjíríà in particular, kò sí òǹtọ̀hún, kò tí ì possible tó fẹ́ ṣe politics tí ò ní jẹ́ pé àwọn talks yẹn ló máa kọ́kọ́ láti gbọ́ tiwọn náà, kò possible. Even nígbà tí àwọn bàbá wa gan tán jẹ́ pé àwọn bàbá wó lọ́wọ́ gangan, àwọn ò ní pe talks directly
but àwọn kan ti wà readily available láti support course wọn gbà yẹn níta gbọ́njú bá ní. pẹ̀lú jàgídíjàgan àbí. bẹ́ẹ̀ ni torí ara ẹ̀ náà ni ẹ̀yin àgbààgbà tẹwá láti Ìbàdàn àti sọ̀bọ́ọ̀bù àti Ìjẹ̀bú mo sọ pé mọ́dárúkọ yẹn méjì kan ẹ ti gbọ́rí sà. àwọn Adédìbú ẹ̀rù òbodò kódà iṣẹ́ yẹn dàbí iṣẹ́ tí wọ́n fi lọ́mọ lọ́wọ́ tó gbé wọn débi ibi tó ga ju gómìnà gangan lọ torí ó dé stage kan tó pé nǹkan bá wí lábẹ́ gé until tí àwọn tán bá jù wọn lọ bàbá olówó ló máa ń ṣe wọn lápá pé kí lè má dá sí eléyìí ò kàn ẹ́ bẹ́ẹ̀ iṣẹ́ yóò dàbí profession ni fún àyòmọ́yé àwọn èèyàn and up tí bá ṣe ń sọ̀rọ̀ yìí ẹ rí pé ibi tí pastor bá join ní politics Nàìjíríà tí imam bá join politics gbogbo wọn pápátá wọn láti kọ́kọ́ gba ti àwọn jàgídíjàgan àwọn talks wọn láti kọ́kọ́ fi tiwọn ṣe kò sóògùn ẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ohun tó dẹ̀ tún fà ní wípé most of our politicians wọ̀nyí ohun tí wọ́n máa on need the protection àwọn people wọ̀nyí wọ́n dẹ̀ sọ ṣe débi pé àwọn lọ́balọ́ba àwọn òjòyè wọn lè operate without àwọn talks so it's a universal is a big major issue fún most of àwọn countries bí Africa yẹn mo níran ìgbà kan ní I think 1983 mo pẹ̀lú àwọn returning officer fún bàbá olówó ńgbà yẹn ọgbà tó ń ṣe tó ń ka election ní ECOWAS center ṣe ECOWAS center ní Oníkan àbí Oníkan gbogbo gbà yẹn wọ́n kó gbogbo àwọn àmì sí center yẹn wọ́n ti ka àwọn ìbò yẹn and I remember very well and this is the truth before God àwọn 1 or 2 or 3 states ní north not to declare fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀ that I remember very well so kó tó di around that time yẹn mo fẹ́ link ẹ pẹ̀lú nǹkan kan ní sáà àti mas ní Adamu Ahmed òun ní secretary MPN níjọ́ náà ló bá wọlé ló wọ́kàn total ní ló láwọn ò ní gbà àwọn ò ní gbọ́ kò sí nǹkan tó fẹ́ ṣe àwọn máa lọ declare tiwọn and gọ́ọ̀mẹ̀ntì pa àgbà yẹn Adamu Ogi was the chairman ní NTA ṣé gbogbo àná náà ti gba gbogbo agbára gbogbo tá a ní ní west náà ti gbà mọ́ra náà ti convert ẹ̀ sí tiwọn. mo wá níran pé ńgbà tí wọ́n gbé result yẹn jáde àwọn èèyàn ti ṣe àwọn tiẹ̀ tí sọ tán wọ́n ti kọ́ ìkẹ́nẹ́ báyìí wọ́n ti gbogbo wọn ti wá láti different part of western region gbà. bàbá sọ pé ní kò sí nǹkan kan ní operate òun ò fẹ́ yín kẹ́ jà nítorí nǹkan kan lórí tó wà lẹ́yìn àwọn lè resolve ẹ̀ through other means. So it's very few and very rare lè máa rí òṣèlú tí ò encourage àwọn talks. Gẹ́gẹ́ mo ṣe sọ it's a profession and they are readily available fún àwọn tó wà máa engage wọn. So anytime any day kò sí ẹnì kankan tó fẹ́ ṣe politics ní Nàìjíríà tí ò ní need wọn ẹni tí ò bá ní need wọn kò gbọdọ̀ go near politics. So mo bá kékeré kan fẹ́ fi ṣe àwọn historical background gbogbo kan báwọn yìí àwọn àgbààgbà wọ́n ti trace ẹ̀. So ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́ ọ̀rọ̀ yín ọmọọgbọ́n wa mo rántí ní ọdún kan mi ò ní dárúkọ olóṣèlú àgbà òṣèlú ni nígbà náà lọ́hùn-ún ṣùgbọ́n ó involve olóògbé Uncle Bọ́lá Ìgè bàbá tí à ń wí yìí òun àti olóyè Bọ́lá Ìgè ni wọ́n ń jà. Bàbá yẹn gbà tó wá ń sọ̀rọ̀ lórí national television ó ní ẹ sọ fún Bọ́lá Ìgè kó kó àwọn jàǹdùkú rẹ̀ wá kémi náà kó tèmi wá ká pàdé ní sẹkítẹ́ríàtì lórí national TV ẹ sọ fún Bọ́lá Ìgè kó kó àwọn jàǹdùkú rẹ̀ wá kémi náà kó jàǹdùkú tèmi náà wá ká wá pàdé ní sẹkítẹ́ríàtì. Kálukú kúrò níbi iṣẹ́ níjọ́ náà a tètè lọ lé ni torí pé a mọ̀ pé gbẹ̀gẹ̀dẹ̀ ò gbiná. Àgbàlagbà òṣèlú lẹ́ńtà wí ó sì fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú gbólóhùn yẹn wípé àtàwọn o àti ẹni tó ṣe gómìnà o àti ẹni tí ò ṣe gómìnà o gbogbo àwọn làwọn ní àwọn tọ́ọ̀gì tí wọ́n ń ṣiṣẹ́ fún àwọn. Ẹ jẹ́ ń pé alàgbà Kalẹ̀ Jayé lẹ́yìn ìgbà náà
màá tún padà sọ́dọ̀ àwọn àgbàlagbà lórí ìbéèrè tí ọkàn tún sún kàn. Alàgbà Kalẹ̀ Jayé, ẹ túra yín lẹ̀, ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú tí ó ti sọ̀rọ̀ láì fi ọ̀pá pẹ̀lú pé jù kó má jẹ́ pé mo tún repeat nǹkan tí wọ́n ti sọ ọ̀rọ̀ lé lórí. Lórí ọ̀rọ̀ jàgídíjàgan náà ni mo tún ní kí n ṣe ìpolongo kékeré kan tí mo ní gẹ́gẹ́ bí ọmọdé tèmi 1955. Mo rí i pé wọ́n gbé mọ́tò bàbá mi, wọ́n jó àwọn jàǹdùkú dẹ́mọ̀ torí pé bàbá mi ń tẹ̀lé Awólọ́wọ̀. Mo dẹ̀ rántí pé nígbà tí wọ́n mú Awólọ́wọ̀ sí ẹ̀wọ̀n, dáàdì mi náà wà ní police station, wọ́n detain wọn ní Gbode. Ẹsẹ̀ ni màmá mi fi ń rìn láti Ìpẹ́rù kò sí Gbode lọ kí bàbá mi ń bẹ̀. Ṣe rí nǹkan kan tí mo tẹ̀lé lẹ́yìn ìgbà tí mo dé láti Nàìjíríà ọdún mẹ́wàá tí mo lọ lò ń bẹ̀ nígbà níbi nǹkan bí ọdún méjì sẹ́yìn, ni arákùnrin kan tó establish bóyá bí school àbí ibi tí a ti ń kọ̀wé a ti ń kọ́ àwọn èèyàn ní Britain. But mo jẹ́ kó mọ̀ pé àìrìnjìnà wa ni ò jẹ́ kí ní sáàkù yẹn ni ò jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀kẹ́rẹ́ àbùké wà láàrin ọ̀kẹ́rẹ́. Torí àwọn nǹkan tí mo rí tí wọ́n ń gbé ṣe ń sìn níbẹ̀, àwọn nǹkan tí àwa ti ń ṣe gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọmọ Yorùbá ní 1997, 1996, looking back, pàápàá ọ̀rọ̀ kí a ṣe àtúnṣe mindset of people. Mo rí mọ̀ pé a connect àwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀ nígbà Trump ní 1990 January 6. Institution tí ìlú yìí ní ó fún wọn ní àǹfààní láti establish ara wọn kí wọ́n correct nǹkan tó bàjẹ́. Ní ọ̀dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, pàápàá nígbà yẹn lọ́hùn, kò sẹ́ni tó máa mú mi, àti irú mindset táwọn èèyàn wa ní pé tí a bá ti wà lórí àlééfà, today àwa ni politician, we are in control. So ọgbọ́n wo ni a lè lò, pàápàá àwa tí a wà lórí ìkùnà yìí. Ibi ìṣáná tèmi máa fi kíyèsí oògùn, pẹlẹbẹ mi máa fi mú ọ̀lẹ̀ jẹ. Ẹnu kan bí kí kọ́kọ́ béèrè question yẹn, ọgbọ́n wo ni a lè lò láti fi mọ̀ pé a change mindset àwọn èèyàn tó wà nílé. Lẹ́nu ìjẹta school tí mo ti jáde in the 60s, ní high school tí mo lọ, wọ́n ṣe prize award níbẹ̀. Mo dẹ̀ gbìyànjú, mo sọ fún wọn pé Yorùbá class wọ́n láti reinstate ẹ̀, pàápàá lórí ẹ̀kọ́ kan civics. So mo rò pé ètò lọ́lọ́lọ́ báyìí bí wọ́n ṣe máa ṣe níbẹ̀ yẹn. So ọ̀nà owó nítorí nígbà tí a bẹ̀rẹ̀ àpéjọ yìí, mo gbọ́ tí àwọn kan sọ̀rọ̀ lórí civics, inú mi dẹ̀ dùn ní pé nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ yìí lórí bí nǹkan bí ìjẹta ìjẹrin, òun náà ni mo tún bá pàdé níbà yìí. So gẹ́gẹ́ bí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní lórí àpérò yìí wọ́n ti mẹ́nubà, ìbá dáa kí a fi múlẹ̀ dáadáa, torí nǹkan tó lè tún ọjọ́ iwájú wa ṣe nìyẹn. Ọ̀rọ̀ kù níkùn, kó dàbẹ̀ ní pé ó kọ́ mi lẹ́nu. Kẹ́mi Ọlágùn. Ẹ ṣeun, ẹ tí ẹ rí sọ, ọ̀rọ̀ yín mọ́gbọ́n wá, kódà ó mú òye dání. Ọgbọ́n yín ò ní dópin. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lórúkọ gbogbo àwọn èèyàn tí wọ́n wà ń bí. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìtàṣe òmùgọ̀ náà ni máa ń yàtọ̀. Gbogbo ọ̀rọ̀ tí ẹ ti tọ́ka sí nípa ìlanilọ́yẹ̀ ó ṣe pàtàkì. Màá pe ẹnìkan sí kó tó di pé ẹ jẹ́ ń pé
ìyáàfin Tinú Akínsọlá mo rí yín lẹ́ẹ̀kan mo sì tún rí yín mọ́ ṣé ẹ lo abracadabra ni. afẹ́rí yẹn ń ṣiṣẹ́ gan ni mà. bí òru ní ṣaláṣọ dúdú ńlẹ lò fún mi. ẹ káàsán ẹ kúlé gbogbo lé ẹ káalẹ́ ẹ káàárọ̀ everywhere. ẹ ṣé gan ni a dúpẹ́ mo ti ń fi ọkàn bá gbogbo nǹkan tí a ti ń sọ lọ látàárọ̀. At one point mo kàn tí ẹ rò pé àwọn nǹkan kan wà tí mi ò tí ì gbọ́ kí èèyàn sọ torí ẹ̀ ni mo ṣe wá nawọ́ mi sókè. Gbogbo tí bàbá Adébóyè tún wá padà wá sí orí ètò wọ́n tún wá go deeper. Ó dà pé wọ́n attempt láti even though wọn title ẹ̀ bẹ́ẹ̀ but mo feel pé wọ́n attempt láti make a cross reference sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú wa níbi tá a jókòó ní Amẹ́ríkà yìí àti in comparison to nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú wa lọ́hùn ní Nigeria, particularly Southwest, the Yoruba land. So gbà tí wọ́n sọ̀rọ̀ yẹn actually kan tó sọ̀rọ̀ mo ń ronú mo dẹ̀ fẹ́ kí àwọn àti gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tán jókòó especially bàbá Adébóyè àti Dr. Oyefule because mo fẹ́ mọ the difference between advocacy àti political violence as in pé à ń jàjàǹgbara o àti the other side pé ìjà olóṣèlú jàgídíjàgan tó ń tẹ̀ láwọn olóṣèlú tọ́mà while they prepare nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé mo ń ronú yẹn not only on the political and the social platform or the aspect mo tún ń ro ní títí táwọn olófin ṣẹ̀mọ̀ and báwo ni mo ṣe ń rò pẹ̀lú olófin mo kọ́kọ́ ń ronú yẹn pé January 6 bóyá nǹkan kan wà tó jẹ́ wípé bí bàbá ṣe ń sọ àwọn peasants àwọn indentured servants which tí ó wà ń lò wá náà because tá bá rántí àwọn kan wà tó yẹ pé wọ́n lọ bá àwọn ẹlòmíràn tí wọ́n tiẹ̀ ń jẹ́ tí wọ́n tán pẹ̀lú ẹ̀jẹ̀ bó tó yẹ pé wọ́n mú wọn kúrò bóyá lọ́yọ̀ọ́ ni o àbí ní Ìsẹ́yìn níbì kan ni o wọ́n mú wọn lọ sí ibòmíì pé okay ẹ lọ bá wa ẹ máa bá mi tọ́mọ yìí torí for somebody tó dàgbà sí ilé ńlá mo rírú ẹ̀ mo dẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé okay bóyá kì í ṣe pé wọ́n máa fún wọn lówó àwọn míì gbowó but àwọn míì ẹ bá wa kọ́ ńṣẹ́ ẹ bá wa kọ́ lówó ẹ bá wa jẹ́ kó lọ síléèwé mo dégbà gbogbo kìíní yẹn but látìgbà tá a ti wá ń dàgbà kéèyàn wá fi mo ń try láti ṣe distinction yẹn pé kò jọra wọn ó yàtọ̀ pátápátá títí ìlú yìí wọ́n lófin wọ́n ní tó bá ṣe nǹkan báyìí ló máa tẹ̀yìn ẹ̀ yọ nǹkan kan which is why ti January 6 panel ṣe tán ṣe gbé wọn dìde wípé okay ẹ ṣe báyìí o à ń jà pé ẹ kó wa wá bí ẹ wá fẹ́ wá kó wa pọ̀ mẹ́rú ẹ fẹ́ jẹ́ kẹ́ tún fi ẹrú jẹ president kíní kankan yes it's a good mindset lọ́dọ̀ tiwọn but ọ̀dọ̀ títí wá àwa tá a dàgbà àwa náà the same thing ló ń ṣẹlẹ̀ mindset wá sí náà tá à ń sọ pé okay Yorùbá nation à ń ronú yẹn in relation to the Fulani kìíní but nǹkan tí ò jẹ́ kí ọ̀rọ̀ wa jáde àbí kó really jọra wọn is just pé nílùú wa wọ́n ti fààyè gbà wípé moral decadence and gbogbo ìwà burúkú àti ìwà ìjàngbara ni o àti ti jàgídíjàgan ni o àti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí tó fi dé olórí ìjọba so that ẹni tó wà ní tó jẹ́ gómìnà gangan pàápàá òun ló lórí àwọn jàǹdùkú òfin wà ńlẹ̀ ìṣèbí ibẹ̀ láti kàwé òfin wà ń bẹ̀ ó dẹ̀ ní pé nǹkan tí èèyàn bá ṣe tó bá lùgbàdì òfin nǹkan báyìí náà máa fi jẹ ń yà ó wà ń bẹ̀ náà ṣùgbọ́n nítorí pé kán má lè fi kinní yẹn kán má lè fi ṣe pé ẹni tó bá ṣe ìwà àìtọ́ nǹkan báyìí la máa fi ṣe a máa fi ẹjọ́ òfin ni kán má lè jẹ́ kófin yẹn kó ṣiṣẹ́ lára ẹni yẹn ẹni tó ń yan adájọ́
ẹni tó yan olóṣèlú, ẹni tó yan kánsílọ̀ gbogbo wọn àti even ọ̀gá ọlọ́pàá, òun gan ló lórí àwọn jàǹdùkú. So báwo wá ni òfin yẹn ṣe lè múlẹ̀? Contrast January 6 panel, olórí ìjọba òun gangan ló instigate and insinuate pé ẹ lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí, even though wọn láàrin a lè sọ pé they are acting up within their own rights, but within their rights yẹn ó ní limitations, ó ní ibi tó gbọ́dọ̀ gbé dé, ó gbọ́dọ̀ sọ wípé ó fẹ́ lọ pààyàn. Bẹ́ẹ̀ ni wọ́n kọjá àyè. So wọ́n kọjá àyè ni pé wọ́n dá, not only pé okay àti ẹ̀gbà yín láyè ẹ wá sọ̀rọ̀ ẹ fẹ́ wọ́n nù yín wọ̀n, it's fine, nǹkan tó ń ṣe nìyẹn gbogbo civil society, but ẹ fẹ́ ó nù yín wọ̀n tán ẹ wá gbé another step síwájú, ẹ wá lọ lùfin, ẹ lọ lùgbàdì òfin, ẹ ń pààyàn, ẹ ń gba ẹ breaking, oríṣiríṣi nǹkan náà lè kà sí wọn lẹ. Ẹ tẹ̀ tún sọ lẹ́nu yín pé ẹ ń wá Nancy Pelosi, ẹ ń wá lágbájá, ẹ ń wá tàmẹ̀dù, ẹ ń wá Pence gan pé tẹ bá rí ṣe mọ̀ gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ ló fi jẹ́ kó jẹ́ pé àti gbogbo ń tán kó dání, ẹni tó ń jàjàǹgbara òun kọ́ ọ̀bẹ kò ń kó mọ kò ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So and then kí ló wá jẹ́ difference ni pé òfin wọn múlẹ̀, wọ́n dẹ̀ ti ní nínú kinní wọn pé ẹni tó bá ṣe bá nǹkan báyìí regardless of ẹni tí yóò fojú ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni regardless of ẹni tán ká kinní yẹn mọ́ lọ́wọ́, but kò ń ṣe the same thing pẹ̀lú wa. Mo kàn ya gbá gbogbo bẹ́ẹ̀ ni, but my own question is kí ni correlation àbí difference between advocacy o yẹn ìjàngbara o àti the political violence tó jẹ́ the jàgídíjàgan side? Ẹ ṣeun sir. Ẹ ṣeun. Bàbá Oyèfúlẹ̀. Ẹ ṣe olóòtú, mo ṣe fẹ́ náwó sókè ni pé kí n welcome ìyá Ìbàdàn sí Ìjẹ̀bú ni. Ẹ ṣe tẹ pè mí. Màá kọ́ sọ ń pa advocacy versus kí lẹ pè náà advocacy. Political violence. Báwo la ṣe mọ̀ yàtọ̀? Ó yàtọ̀. Advocacy ni pé máyàn mi jẹ, o ti wá sílé mi, mo fún ẹ ní yàrá kó gbé, mo fún ẹ lóúnjẹ, ó dẹ̀ fẹ́ dì mí lọ́wọ́ mú pé kí n má jẹun mi, ó dẹ̀ fẹ́ lé mi kúrò nínú yàrá mi kó gba gbogbo all the 4 bedrooms. Ìyẹn ní advocacy nìyẹn là ń ṣe. Ìjà ààrẹ nìyẹn, à ń jà ìjà ààrẹ. As opposed to nǹkan tó ṣẹlẹ̀ ní January 6 or political violence. Political violence, bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní January 6 at cause political violence gone of the highest order ló ṣẹlẹ̀. So ìyàtọ̀ nìyẹn, ìjà ẹbí ni àwọn yẹn ń jà against the structure tó wà nílùú. And I did been Madam Tinu, I did been ni pé èèyàn tí mi ní dá orúkọ ẹ̀ tó dẹ̀ jẹ́ Trump. Tó jẹ́ pé tí bíi tọ́ọ̀nù yóò parẹ́ bẹ̀rẹ̀. Tó dẹ̀ jẹ́ Trump. Ó ti dẹ̀ karùn-ún o. Ǹjẹ́ ká sọ pé ó win, ó rig election yìí ó win, ẹ rò pé wọ́n máa convene panel kankan lénìí? Exactly. Àwọn jàgídíjàgan yẹn ò sì ní í jáde. No, wọ́n á jáde. No, wọ́n máa jáde. Wọ́n ti jáde ní January 6. Ẹ jẹ́ a ní pé ìgbà tó ní pé kí pen kó bá òun rig election, wọ́n dẹ̀ rig ẹ̀, òun náà á declare. Bẹ́ẹ̀ni. Panel yóò ní convene rárá. Just to show you. Bẹ́ẹ̀ni. Torí kò ṣẹlẹ̀ nítorí òfin yẹn wàlẹ̀. Establish institution. Exactly. Now, mo kíra fi ẹlẹ̀, ẹ jẹ́ a sáré padà lọ sí nǹkan tó lóòtú sọ pé ṣé lóòtú ló sọ ni o pé nìbàdàn èèyàn kan ní pé ẹ máa bọ̀ kájọ jà ń ta ìjà. Bẹ́ẹ̀ni, àgbà òṣèlú. Exactly. Àgbà òṣèlú. Gbogbo náà ká tó máa lọ ẹ má bínú ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ wá bí I love all of you o ṣe pé ìjà gbòòrò ń ti Ìbàdàn. So ó fẹ́ ṣe ti Ìbàdàn fún wọn ni. Àmọ́ ìmẹ́nu kúrò ní tàwọn òwú. Empire ni ti gbọ̀ngàn.
On a more serious note, ṣé mo ní pé ó ní àwọn àgbà òṣèlú yẹn wọ́n ẹ máa bọ̀ ká jọ jà àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Kí ni Trump ṣe ní January 6? N tó sọ náà nù ó jọra wọn. Exactly. So ẹ má jẹ́ àrò pé bóyá ìyàtọ̀ wà láàrin wa àti tiwọn. And just like you, Barrister, tẹ̀sán just a little while ago, àwọn ní strong structure tó fẹ́ wà broken ní January 6 temporarily. Ọlọ́run dẹ̀ bá America ṣe pé kò break. So it reverted back to normalcy. Immediately, stress to Trump fi sí tó fẹ́ break it was almost at the breaking point. But gbogbo àròpọ̀ máa break níbẹ̀ Ọlọ́run ṣe Ọlọ́run jẹ́ ó break, and America reverted back to normalcy. Normal order. America reverted back to the structure to build on the ground. Àwọn international observer gbogbo náà ń sọ God bless America jọyẹ. God bless America. Àwọn tó ń tiẹ̀ like America gbogbo náà ń jáde tó ń ní Olúwa Elédùmarè máa ṣe tí America exist to show what. Ẹ jẹ́ n sáré jù béèrè kan sí yín. Ṣé ẹ rò pé tá bá pàdé ọ̀rẹ́dà tó jẹ́ pé irú tó ṣẹlẹ̀ ní January 6 yẹn tó bá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ rò pé wọ́n á rí gbogbo àwọn tí wọ́n mú tí wọ́n ń dájọ́ fún yìí, ǹjẹ́ ẹ rò pé wọ́n á rí wọn mú? Ó ṣe èwọ̀ kò lè ṣeé ṣe. Ìgbà tí kò sí structure in place to máa revert to. Ṣé o pé ti America there was a structure in place, Trump attempted to break it, but kò ṣeé break. Ó wá revert back to normalcy. Ní tiwa kò síbi tó máa revert to. Torí pé we have not succeeded in building the structure. Ó lè jẹ́ pé òfin wà ń lò gẹ́gẹ́ bí amòfin Tinú ti sọ. Òfin wà ń lò bẹ̀ ta ni mọ òfin. Ta ló ń tẹ̀lé? Ta ni ń tẹ̀lé, ta ni mọ̀. Àwọn amòfin nìkan náà mọ̀ bẹ̀ kò sẹ́ni tó ń tẹ̀lé. Ló tiẹ̀ ti lo ẹsẹ̀. In fact, ẹ ṣe Màmá Yusuf, nǹkan tí mo fẹ́ sọ gan ni. Ó wà, wọ́n á rí wọ́n mọ tó yẹ kán ṣe, ṣùgbọ́n nítorí gbogbo àwọn tí wọ́n fi sípò, wọ́n máa look the other way. Ṣé wọ́n láwọn mọ̀ pé àwọn ọmọ Fúlàní ń pààyàn ní lọ́gbọ̀nlọ́gbọ̀n? Ṣé wọ́n mọ ibi tán wà? Wọ́n rí wọn. So the January 6 situation tó bá wà sí ọ̀dọ̀ wa, tó bá wà lọ́dọ̀ wa tán transplant ẹ̀ sọ́dọ̀ wa, wọ́n rí wọn, wọ́n mọ̀ wọn, bọ́ wọn ò ní lọ bá wọn ni. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Mo dúpẹ́ alàgbà Oyèfúlẹ̀ pẹ̀lú ìdáhùn yín yẹn ó mọ́gbọ́n wá. Mo dúpẹ́ pẹ̀lú ìbéèrè yín. Yèyé òfin Tinú, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ jẹ́ ń pè yín kó tó di pé mo padà lọ sọ́dọ̀ dókítà Oyèfúlẹ̀. Bàbá Adétúnjí, àtẹ́wọ́ ni legacy. Ẹ káalẹ́ mà, mojúbà yín o, mojúbà àwọn àgbà o. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ kújọ́ mẹ́ta, àṣà ọ̀pẹ́ kú ọ̀nà lójì. Yes ma. Èyí tó tiẹ̀ bá mi jù ni wípé nígbà tí kinní yẹn tó bá lè ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, ǹjẹ́ àsìkò kan tiẹ̀ wà tá a máa jẹ́ kí òfin tiẹ̀ múlẹ̀ tí àwọn amòfin kí ni nǹkan tá a máa ṣe tó jẹ́ pé a máa rí àwọn enough ọlọ́pàá láti lè mú àwọn tó bá ṣe jàgídíjàgan, àbí àwọn amòfin tí ó máa kó wọn lọ sílé ẹjọ́ tó dẹ̀ máa dájọ́ fún wọn, àbí àwọn ìjọba tó máa sọ pé ọmọ mi ń lọ sí secondary school SS3 ó ra jeep wá bá mi lé, ibo ló ti rówó, ibo ló ti ríṣẹ́ tó fi ra Lexus wá bá mi. Gbogbo àwọn kan báyìí, ìgbà wo la máa ṣerú dérú bíbẹ̀ yẹn? Àbí pé ṣé báyìí ni ó máa rí lọ? Bàbá Oyèfúlẹ̀, kí n tó pe bàbá Adéníran. Ẹ ṣé mà. Ẹ ṣé olóòtú. Ṣé ẹ ń rí ọkàn mi ni pé ìgbà tí n bá fẹ́ dáhùn lẹ́kọ̀ọ́ máa ń pè mí? Ẹ ṣeun. Mr. Mayflower Ekene. Ẹ ṣé jàre Mr. Àtẹ́wọ́ ní Glory. Ẹ ṣé. Question yìí wà very important gan. Ó dẹ̀ relate sí nǹkan tí alàgbà Ọ̀túnba tán sọ at the beginning of the program.
Ọ̀túnba Oseni Momino, one allude to something very similar to that. Oh yeah, come on, we were a highly advanced set of people. Yes, sir. We are a highly advanced set of people before the coming of the white man. We were so advanced, I need structures in place. Yeah, granted, one call it. But ìgbà tó bá máa mo kàn fẹ́ digress yẹ kínkínní ni ìgbà tó bá tó láti ní pé kí Aláàfin kán ṣígbá fún Aláàfin kó wàjà a ní structure lẹ̀ láti ṣe. And the instruction various other parts of Yoruba land and within our society tó sọ pé ìwọ yìí ò lè ṣe báyìí ọmọlúwàbí ò gbọdọ̀ ṣe báyìí ẹni abíire ò gbọdọ̀ ṣe báyìí and nǹkan tó ń pè ní structure ni àti ní wọ́n lẹ̀ tẹ́lẹ̀. They want to collapse. Because foreign culture to rule one thing. Ó ti make àwọn èèyàn kọ́ máa rò pé bóyá primitive folks ni wá, and which we are not. So ìgbà oníkíní ẹ̀ máa come back, Mr. Àtẹwọlára, Àtẹwọlógún. Ìgbà ó máa come back. At this point in time, 2023 tàwa yìí, màá sọ ìgbà tó máa padà fún yín. Ìgbà tá bá go back to teaching our children the civics. Ìgbà tá go back to making sure pé you can't graduate high school pẹ̀lú WAEC without passing civics. But advanced civics ló máa wà ń bẹ̀. And you cannot pick up your Bachelor of Science, Bachelor of Arts degree in the university unless you pass an advanced form of civics. Ká dẹ̀ máa kọ́ àwọn òbí wa pé ẹ kọ́ ọmọ yín báyìí. In other words, bí alàgbà Adébóyè ti sọ a little while ago, we must, MUSC, we must go back to a form of cultural revolution. Alàgbà kan sọ nínú chart ni pé education is very important. Òótọ́ ni, but the type of education, an education that helps us build an internal structure within us, outside structure in terms of the law, cause and effect. But ó ṣe báyìí ẹ̀wọ̀n ni, ó ṣe báyìí court ni. We must build those structures. Ọjọ́ tá bá ti build structure yẹn, ọjọ́ yẹn la máa kúrò níbi tá wà. Ọjọ́ yẹn ni primitivity tá ti revert back to, a máa kúrò níbẹ̀, a máa become what we used to be prior to the coming of the white man. Olótìú. Mo dúpẹ́. Bàbá Adébóyè ó dọwọ́ yín sáà, kí lẹ rí sí àárín bàbá? Mo dúpẹ́ olótùú. Mo sì dúpẹ́ lọ́dọ̀ amòfin Akínsọlá fún ìbéèrè wọn. Ọmọ Ìjẹ̀bú ni wọ́n. Gbogbo ọmọ gbọ̀ngàn lẹ fẹ́ gbà. Ẹ fẹ́ sọ Ìjẹ̀bú. Number one tí ó kọ́kọ́ wá sí mi lọ́kàn ó ní pé we must separate two things: schooling and education. Schooling is a piece of education. Education is deeper, it's broader. There can even be education without a whole lot of schooling. So, into what school were into doing, we were schooled into accepting a form of government that is totally different from our culture. So we are practicing that form of government without a cultural heritage that supports it. To make matters worse, we are practicing what we learned in school about government. We are trying to practice it in a terribly unmanageable diversity. Tẹ́ bá wá fi wá wé àwọn tẹ́ wà níta
America. When they formed the United States of America in 1776, there were two powerful languages that were being spoken in the land, almost equally, English and German. Shangbomi. They did not form a federation of German-speaking and English-speaking people. They voted to make one language the language of the new country. That's right. English. So everybody had to learn English, and therefore they will be able to hold the government that they design. They'll be able to hold them accountable because you'll be speaking the language that the people speak. That's not what's going on in Nigeria. Hausa, Igbo, Yoruba. No. Number two, Nigeria, and that's why I always get a little uncomfortable when you call it a nation. It's never been, it will never be. A nation speaks one language. Nigeria was never created to work for the people of Nigeria. It was created to not work for them. It's like the Tower of Babel, or Babel. No, if you've heard of Babylon and the Tower of Babel, you will see that how do we manage different languages, different cultures, different values? Culture to Yoruba. Ever Lossi, Northern region, it is a theocracy there. In the Islamic culture, they didn't allow, beyond 1803, they didn't allow any culturally based system of governance. And they won. Eba Losile Igbo is a different thing entirely. It's little villages. Eba Losile Yoruba, there is a universal notion of Omoluabi, which was why it was possible for Yoruba people to practice a confederation of kingdoms. So our failure, apparent failure, to make our inherited governance work is easy to see why. Let's not beat ourselves to death about it's not working, because it was not designed to work for us. It was designed to work against us. Now, let's look at Ofite. Over a 200-year period, America had created a reliable judiciary by a structure that makes that judiciary better and better over time. The judiciary was not always this good. It was also local. The state courts don't always do things that the federal court will endorse, and so on and so forth. But over time, they had an opportunity to be, and they were built on our back. It was the slave culture that created an economy that allowed them to stabilize. Human life and governance are dynamical systems. Dynamical systems. In a dynamical system, you can have an equilibrium, but the equilibrium is not permanent rest. There's what we call stable equilibrium and unstable equilibrium. Even America's governance is an unstable equilibrium. It's just not, but it's far more stable than the bit at in that when it is in fact Tanio Mumi Olo pe àwọn èèyàn tó ń jẹ gàba lórí wa àtòyìnbó àti dúdú. In an essay that I wrote in 2005, I was talking about the predators, that is àwọn tó wá láti ta, and their collaborators. The collusion
between predators and parasites makes stable equilibrium difficult, if not impossible, in this unmanageable Nigeria. It makes it that way. That we are not successful practicing this wrench of democracy, the way that America is successful, was designed to be so. And we should not be ashamed of it. Take Yoruba culture and impose it on England and see how well they do. They won't do any better practicing Yoruba culture than we do practicing theirs. But make it worse. Make it an amalgam of about 256 different nations and throw them Yoruba culture and say, this is it. This is Gbagacracy. You must practice Gbagacracy as faithfully as they practice it in Gbagan. It won't work. So, ẹ jẹ́ ká yẹ gbogbo kìíní wò fínífíní. Kárí wípé it's not like I'm interested in shifting blame. I don't think I'm shifting blame. I think I'm trying to be honest about what we are confronting. Ká wò dáadáa, kárí bí tí bàtà tí ń ta wá lẹ́sẹ̀. Finally, the rule of law. Finally, what I will hope we can see is a kind of commitment on the part of individuals that to search, to really look deep and search and see whether we can create some institution that will be going after recovery. Odua Foundation had a series of conferences in 2020. They call it Irapada, Ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Irapada Ilẹ̀ Káàárọ̀ Oòjíire will ask for a total restructuring of what we do in Yoruba land. Being part of Nigeria is a disaster. And I'm saying it loud, and I know that will get me in trouble in some places. But it's not the Yoruba alone I'm campaigning for. I'm campaigning for all nations in Africa, if not in the world, that can do better in a manageable union than anybody can do in Nigeria. In Nigeria today, even Fulani can't party one. Oh, they are not doing well, but they think they are entitled to do well because they are of Middle Eastern origin. So one robot in sub-Saharan or that's what they are doing. They themselves are not doing well. You know, it's just that they can't do otherwise. They have no land. So we must find a way to protect Yarawa. It's woman so ni Matthew orí karùn-ún. Tí bá kọ́kọ́ sọ orin Dáfídì. Orin èmi á máa lo ìwé tó bá súnmọ́ mi o. Orin Dáfídì orí 95. Ó ní ẹ má ṣe àyà yín lé ó wà ní example bí téèyàn ti ń ṣe àyà rẹ̀ lé nígbà ìmúnibínú àti ọjọ́ ìdánwò ní aginjù. The Matthew orí karùn-ún, the Adeboye version of it. Ìbùkún ni fún ẹni tí a fọ̀bọ lọ̀. Ègbé ni fún ẹni tó gbà á. Gbogbo nǹkan tá a ṣe ní ìṣèbí gbà pé a gba ọ̀bọ tí wọ́n fi lọ̀ wá ní. The so-called democracy is only a paraphernalia of democracy. Election, the court system, the undergirding tó máa destroy ó ti wà ńbẹ̀ rìbá ìṣèdè Yorùbá náà. Rìbá ìgbà ni. Everything to make it not work is already there. As they are putting the institution there, they are also putting from beneath things that will make them
fail. At least all my life, and I'm an octogenarian now, all my life, I have never seen any institution that was created, government institution that was created in Nigeria, that doesn't have an immediate counter of how it will not work, how to make it not work. Practiced by hoodlums of people, including the people who brought them. So we must not feel guilty about our not being able to manage an unmanageable union. We must find out why it is unmanageable and go back to Kakpada Losidi Okwaro to examine what worked for us before our being attacked. Ẹ ṣeun bàbá, mo dúpẹ́ púpọ̀, ẹ ṣeun gan, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ yín mọ́gbọ́n wá. Alàgbà Chris Akíngbadé, ẹ̀yin ni wọ́n pè. Lẹ́yìn ìgbà náà màá wá padà lọ sọ́dọ̀ Dr. Oyefule. Àwọn wà fún wa ní template. Ṣùgbọ́n alàgbà Chris Akíngbadé, kí ni ìbéèrè yín? Ẹ ṣeun mà, mo kí gbogbo ilé o, ẹ ṣé gan ni. Níwọ̀nba ìgbà tí mo join náà, mo ti tẹ́tí sí nǹkan tí a sọ, inú mi dẹ̀ dùn. Ohun tí mo kọ́ fẹ́ sọ ńbẹ̀ ni pé Sherry Togri, ó wà káàkiri àgbáyé, ó wà káàkiri, jàgídíjàgan ó wà káàkiri àgbáyé, kì í ṣe ẹ̀yà kan ló pín sí, gbogbo ẹ̀yà ni àwọn òyìnbó náà ń ṣe thugs, àwọn náà ló gbé inú dictionary wọn ni thugs wà, inú ẹ̀ náà ni Togri wà. Wọ́n ṣe lọ́dọ̀ wọn, kò sí ní àwọn tó ti wà primitive, wọ́n ṣe everywhere náà ti ń ṣe Togri. Nǹkan tó dẹ̀ fà tí Togri fi wà ni pé gẹ́gẹ́ bí ọmọ èèyàn like oppression. Ọmọ èèyàn wọ́n like oppression. Torí pé like oppression yẹn, a ṣàfẹ́ fi agídí gba nǹkan tí ò tọ́ sí wa. Ká gbà ká dẹ̀ mọ̀ tiwa, a fẹ́ mọ̀ bóyá nǹkan kan péré tẹ́ni tá gbà tọwọ́ ẹ̀ ní nìyẹn. Ká dẹ̀ mọ̀ tiwa tó pọ̀ yẹn, nǹkan tí ọmọ èèyàn ń ṣe nìyẹn. Ó wà natural of human beings. So Togri ti wà tipẹ́tipẹ́, ó dẹ̀ wà títí dìsìn, ó dẹ̀ máa wà títí ayé àìnípẹ̀kun. Kò sí nǹkan tí anybody fẹ́ ṣe sí. Àfìgbà tí Ọlọ́run bá pa ayé rẹ̀, tó tún wá dá, tó bóyá ó tún dá ọmọ èèyàn míì, tí ọmọ èèyàn yẹn máa wà different from àwa tó wà bẹ́ẹ̀ lọ́wọ́ yìí. Now, having said that, Togri kan wá pọ̀ níbi kan ju ibì kan lọ ni. Ó pọ̀ níbi kan ju ibì kan. Ní ilẹ̀ èèyàn dúdú, Togri ibẹ̀ ló wá pọ̀ sí rẹpẹtẹ. Kì í ṣe pé ọ̀dọ̀ wa ló pọ̀ sí tẹ́lẹ̀. Àwọn olóyìnbó, àwọn ló kàn ṣe òjòrò. Wọ́n láti jẹ́ kí Togri wà ní Áfíríkà, kán lè máa kó wa lẹ́rú, kán máa kó wa lẹ́rù. Òun ni wọ́n ṣe by divide and rule. Divide and rule yẹn Togri is a means of Togri. Because ẹgbẹ́ àwọn kan bọ̀dí, àwọn tẹ gbé bọ̀dí yẹn ẹni kan máa pa àwọn tó tẹ against. Divide and rule ni. Togri náà ni, oppression ni, capitalism ni. Nǹkan tó ṣẹlẹ̀ tó fa Togri nìyẹn. Now, gẹ́gẹ́ bí àwọn bàbá wa Adébóyè ti sọ, nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, Togri ti bẹ̀yẹn ò lè kúrò as long as ta bá ń jẹ́ one Nigeria. Kò lè kúrò. Because àwọn British nǹkan tó ti dálẹ̀ ni, tẹ bá rántí pé àwọn British wọ́n ra ilẹ̀ yẹn lọ́wọ́ Royal Niger Company. Bẹ́ẹ̀ ni o. Wọ́n rà, ẹni tó ní ilẹ̀, òun ló ní nǹkan tó wà lórí ilẹ̀. Ẹni tó ní ẹrú, òun ló ní ẹrù. Tí wọ́n táwọn British ti lè ra ilẹ̀ yẹn, wọ́n ti wá sọ ilẹ̀ yẹn di business empire. So gbogbo nǹkan tí wọ́n ṣe sórí ẹ̀, wọ́n introduce Togri síbẹ̀ láti lè máa maintain business empire yẹn. Orí ẹ̀ náà ni wọ́n wá pè ní Nàìjíríà. Ìgbà tí mo wà ní kékeré, wọ́n teacher mi kọ́ mi ní arithmetics. Ó ní anything multiply with zero. Anything multiply with zero, only is zero. Tá bá mú 1 million, tá multiply by zero. Gbogbo àti máa ń sẹ́ ńgbà tí mo wà ní kékeré, mi tẹ̀ ní ìdàtí wo kọ́kọ́ mọ́. Mo ti mọ̀ pé òdo ló jẹ́. Wọ́n dẹ̀ tún sọ fún wa pé wọ́n sọ fún nígbà yẹn pé anything divided by zero, wọ́n ló jẹ́ zero.
Bible sọ only vanity upon vanity. Only all is vanity. The same arithmetic say no ni wọ́n jọ ń sọ. The same thing wọ́n jọ ń sọ. Olóòtú Mọ̀ṣírò débẹ̀ yẹn. English náà sọ wọ́n ní àwọn ìyáàfin àìtínúsìn tán bá wà ní court. One anything based on fraud. One is fraudulent, cannot stand. Bó ṣe jẹ́ nìyẹn bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Ṣẹ́rí ti Nàìjíríà yẹn kò lè stand. Jàgídíjàgan ò lè end ńbẹ̀. As long as tá bá wà ní one Nigeria. Ó dìgbà tá bá bẹ̀rẹ̀ sí ń change mentality wa. Tí a bẹ̀rẹ̀ sí ń wò. Ṣẹ́rí operation tó ti ṣẹlẹ̀ yẹn òun ló wà fà tí everybody like àti oppressed. Ẹ wo Nigerian sìn. Epo wọ́n tàn sí. Nigeria dẹ̀ sọ fún wa pé wọ́n ná 20 billion naira lójoojúmọ́ láti subsidize epo. Epo wo lẹ wá ń subsidize nígbà tí epo ò tiẹ̀ sí ń ta? Ibo lẹ wá subsidize ẹ̀sàpọ̀ ara wọn ni o. Èwo lẹ ń subsidize ń bẹ̀? Àwọn aráàlú béèrè question pé owó epo tẹ́ ń subsidize lójoojúmọ́ ìtẹ́ náà ná 20 billion. Ààrẹ epo yẹn ń ta náà. Subsidy dẹ̀ ń lọ kò stop. So ibo ló ń lọ until táwọn aráàlú gan bá bẹ̀rẹ̀ sí ń gbọ́n. Táwa fi làákàyè ṣe nǹkan. Ìgbà yẹn la máa tó bẹ̀rẹ̀ sí ń rí ojútùú solution sí kinní tó wà nílẹ̀. But as it is, jàgídíjàgan ò lè kúrò because oppression ni capitalism ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé mo dúpẹ́ ọgbọ́n yín ò ní di òpè. Mo dúpẹ́ gan. Tó ẹ̀yin èèyàn wa ibi tí a wí la dé yìí ẹni tí ó gbẹ́ kòtò kò gbẹ́jì ẹni tí ó ṣubú kò dá lápá gbogbo ẹ̀ lójú bọ̀. Bàbá Oyèfúlẹ̀ àmúkiní ọ̀nbọ̀ wá sí òpin. Ẹ dákun ẹ bá mi sọ̀rọ̀ lórí ewu tó wà nínú jàgídíjàgan ọ̀rọ̀ òṣèlú àti ọ̀nà tá a fi lè ṣe kí àwọn èèyàn wa ó jáwọ́ nú ẹ̀ kí ni ká ṣe. Ẹ ṣeun. Lẹ́yìn náà bàbá Adébóyè pọ́n wá bá wa kádìí ẹ̀ ńlẹ̀ lábàámọ̀ ọkọrin ọjọ́ òní lọ tán. Okay o olóòtú ẹ ṣeun. Báwo láti lè kásẹ̀ jàgídíjàgan? Ẹ tiẹ̀ kọ́kọ́ bá wa sọ ewu tó wà níbẹ̀ náà. Ewu pọ̀ nínú jàgídíjàgan. As long as tí ewu ń bẹ lóko lóńgẹ́ gan ewu ni. As long as the ultimate aim of jàgídíjàgan jẹ́ violence. Bó jẹ́ the thought of violence ni èèyàn tó ń rò ló máa damage. Ṣùgbọ́n ọjọ́ tí thought of violence yẹn tó bá translate into physical violence towards others, it will always be a bad thing. So kò sí any way tá lè fi move away from jàgídíjàgan unless we are taught the disadvantages of jàgídíjàgan and I make jàgídíjàgan an act tí kìí pay. Àmọ́ as long as the politicians need àwọn oníjàgídíjàgan, either the violence inherent in jàgídíjàgan or the thought of violence inherent in jàgídíjàgan, as long as that continues, ó máa ṣòro láti eradicate it. But just keep in mind, even Taba build structure to strong against jàgídíjàgan, jàgídíjàgan ó ti come so low ní ìlú tí ó pé most people tí ẹ̀ mọ̀ ń pa ẹ̀ mọ́. If that ever happens, níjọ́ tá bá revert back to the primitive state, either we as a people or the leadership to control wa, just like America did on January 6th, jàgídíjàgan máa padà. So just a takeaway note, jàgídíjàgan is an inherent part of the animal man and woman. It has to be trained to be at obeisance to common sense
to rationality, to higher ideals through education here. In your time, Bashi, might explode back, it will come back again and do more damage to us. Olotu. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun. Bàbá Adébóyè, kí ni ọ̀nà wo, kí ni tá a lè ṣe tí ó fi lè yé àwọn èèyàn wa tí ń bẹ ńlé wípé kí wọ́n mọ̀ sọ̀rọ̀ àwọn ní súná bú owó làbí dájú jagun làbí lọ, kí ni ká ṣe? Number one, mo dúpẹ́ púpọ̀ fún gbogbo nǹkan tí mo ti gbọ́ tí gbogbo wa ń sọ. I want to put a positive spin on what we are saying. Torí jàgídíjàgan yìí tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, it's not just jàgídíjàgan on its own. It is associated with partisan politics. Nígbà tí election bá ń bọ̀, ló máa ń jáde in a serious way. Ká sọ pé ọdún mẹ́rin là ń ṣe election, ó mì pa ní bí ọdún mẹ́ta tí a lè sọ pé jàgídíjàgan balẹ̀ jẹ́. During the 4th year tó ń múra nínú àdìbò ìgbà yẹn ni kíní yẹn máa ń ṣẹlẹ̀. So fundamentally, whatever is violent about human nature, even in our land, even in Yoruba land, especially in Yoruba land, is sufficiently tamed to not be a daily problem in our lives. It's only a major problem at election time. Is that, if I'm right about that, I want to congratulate us that we have actually retained the part of our culture that says this is what Omoluabi does, this is what Omoluabi doesn't do. Two, even in political era, àwọn tó ń ṣe jàgídíjàgan tí wọ́n ń recruit láti ṣe, they are only a small percentage of the youth. Not all youth. It's a small percentage of the youth tó jẹ́ pé they have all the preparations for it. Ṣé mi á wà ń bẹ̀, mo lè rí tèmi jẹ́ ń bẹ̀, á wà ń bẹ̀, ta ni ó mú mi á wà ń bẹ̀, and so on and so forth. So, but it's still not all of the youth. Most of our youth are going about their business according to, as close as possible to our Omoluabi dictum. So ìtọ́kù níbẹ̀, mi ò sọ pé small means not important o, torí jàgídíjàgan tí wọ́n bá ṣe, táwọn kékeré yẹn bá ṣe, ó ló máa affect irú gọ́ọ̀mẹ̀ntì a rí and what is going to happen to our economy and to our structure and what have you. So they are very important no matter how small they are. But small is important from my point of view because it's a pandemic, it's an epidemic to deal with. Now, the next thing tí mo rò pé ó yẹ kí n lè sọ, ó ní pé I keep going back to what do you call it? To weaponizing poverty. So to change that, we have to think about how to get more and more of our people gainfully employed. I belong to an organization tí ó ń dáko ní ilẹ̀ Yorùbá. Oko ibìkan wà tí wọ́n ń pè ní Ìmẹ̀kọ, mo kàn fi yẹn ṣe example ni o. Nípínlẹ̀ Ògùn. Nípínlẹ̀ Ògùn. Kí mo bá rí gbà ń bẹ̀? À ń náwó sí ni àrí kan gbà ń bẹ̀, but àwọn èèyàn tí wọ́n máa dáko yẹn, tí wọ́n máa ta nǹkan tí wọ́n bá gbìn, they have been taken out of the market, out of the supply side of jàgídíjàgan. Iṣẹ́ wọn á jọ wọ́n lójú.
wọ́n á sọ ìgbàdo sínú ilẹ̀ lónìí lọ́tọ̀ọ̀la yóò ti kù nígbà bá róṣù mẹ́ta wọ́n mọ iye àgbàdo. It may not be impressive, but it's better than kéèyàn lọ mọ́wọ́ ṣòkòtò tìrìntì lẹ́kọ̀ọ́ kó mọ́ ṣàgbèrò. Mi ò sọ pé àgbèrò wà rọ́ǹgó wọ́n ti pọ̀ jù, ọkọ̀ mélòó lè fẹ́ gbèrò fún. Ìgbà tí wọn ò bá wá rérò gbà fún ọkọ̀ tẹ́bí lẹ̀ ń pa wọ́n tẹ́nìkan bá fi nǹkan lọ̀ wọ́n ó tọ̀nà ó kò tọ̀nà ó wọ́n á ṣàjẹun. So we must bring dignity back to labor because we must bring dignity back to productivity. The Ifá says kò sí ìràpadà láìsí ìrúbọ. We who are talking here must be willing to sacrifice if we are really interested in redemption. So owó tá a bá ná ní Ògèrè, Ìbàràpá, Ìgbàwo, owó tá a bá ná bẹ́ẹ̀ is ìrúbọ so that we can buy back our stability. We need equilibrium. We need stable equilibrium. It's not going to come to us. It's been rough handled and abused for more than 100 years by people who had the power to do it. Even if we don't have physical power, we should have the emotional power that will allow us to go back and start doing things like that. And I teach mathematics and physics in Nigeria online. Why? Because àjẹgbé ajá dùn, kájọ tó gbẹ kí la máa jẹ. Àbí yóò dá fún yín oje. So principally bàbá tiẹ̀ gba òmìnira fún Yorùbá nation tán. Ṣé àwọn púrùtù ní ọmọ ọ̀rọ̀ ọ̀nà ẹ̀ ni? Ta ló máa ṣe technology? Ta ló máa ṣe oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe dáadáa mọ́ nísìn torí pé kòkòrò ojú lecturer kò jẹ́ kó ṣiṣẹ́ tíṣà dáadáa mọ́, ṣe ló ń gbèrè owó táwọn ọmọ ra nóòtì tó bá kọ kìíní kan ṣe rédè ń pàkọ́. A whole bunch of things making life more difficult. So tí òǹkàlùkù wa bá sọ pé yes, I have no problem with sacrifice. Bóyá torí pé mi ò ṣe ní problem pẹ̀lú sacrifice ni pé babaláwo ló bí ìyá mi ò wọ́n lè mọ́ ń rúbọ. But nínú Bíbélì náà wọ́n rúbọ. So kò wá síbi tí mo kọ sí tí wọn ò rúbọ. Ẹbọ tá a máa rú is not a religious ẹbọ. It's a sacrifice to make something work. And there is no people on our planet who have emerged without somebody sacrificing something. So tí a bá gbà bẹ́ẹ̀, tá a bá rí àwọn èèyàn tó kóra wọn jọ, ẹ lọ dá oko sí Ìpẹ́tù-Ìjẹ̀ṣà, ẹ lọ dáko sí Gbọ̀ngán, ẹ lọ dáko sí wherever it is, ẹ lọ sí ibi táwọn èèyàn ó ti mọ ṣe I made a mistake of some time in 2012. I was in Òṣogbo and Aregbesola was offering to all the people of Osun State, he will clear the land for you with government instrument and let you plant the farm. But government will tell you what they want you to plant, not because you are planting for them, but because it is what they have figured out you should plant, because they want to feed the Lagos metropolitan area. They want Osun to be the breadbasket of a huge metropolis. He got the rail line from Osogbo to Lagos reopened. But you see, you can offer that. And I think it was a mistake, say, on my part, that I would have wanted to do that kind of thing, but I didn't because I got sidetracked by something else that was happening in Washington. But the point I'm making is pé kálájú wálẹ̀ tí ò bá sí gómìnà tí ó suggest yẹn, ẹ jẹ́ ká suggest ẹ̀ sí gómìnà yẹn. Nígbà tí ìṣèpá ní kó mú tọrọ wá ni.
Those of us who think we want to be in service of our people, let the service not be in service of our individual selves. Torí tó bá di tó bá ti jẹ́ pé nǹkan tá à ń béèrè pé kí wọ́n ṣe, tó bá jẹ́ pé kó lè bá àṣàǹfààní fún wa ní as individual, we are lost. I mean, every time I go to Nigeria, I am still able to talk to the Osun State government no matter who is there, because one month we nǹkan tí mo ti ṣe fún wọn in the past, mi ò gbà kọ́bọ̀ bẹ́ẹ̀ mi ò lè béèrè, and I will never ask. That's sacrifice. So I want us to do that individually. Ó lè má ju X number of people to share in any state tó fi máa gbaná. Tí ọ̀gá Oyèfúnlẹ̀ bá rí i pé Madam Tinu pé ó ti ṣerú nǹkan bẹ́ẹ̀ ní Ìjẹ̀bú-Igbó, tí Oyèfúnlẹ̀ sọ ó yẹ kémi náà lọ ṣe ní Ìjẹ̀bú-Òde, you know, copy the thing like that. Agbaná just like anything else. So it's a matter of who will bear the cat. If enough of us do it, it will be a great beginning. Mo dúpẹ́ púpọ̀ tó ẹ̀yin èèyàn wa, mo kí yín pé ẹ kú àtàárọ̀, àti lóhun tó tó wákàtí mẹ́ta, ṣùgbọ́n mo fẹ́ sọ lónìí wípé wákàtí mẹ́ta tòní tí a lò ó ṣe pàtàkì gan, torí nǹkan tí ó ṣe pàtàkì ni a sọ̀rọ̀ lé lórí. Nílẹ̀ Yorùbá ìbú ọlá fún jàgídíjàgan. Ẹni tó ń bá ń ṣe jàgídíjàgan ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nílẹ̀ Yorùbá, wọn è lẹ́ní, wọn è sí lẹ́yìn. Wọn è fi wọ́n sí ipò aṣáájú ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Wọ́n á ní ìbínú ni ó fi da gbogbo ẹ̀rú. Wọ́n è fún wọn ní aya. Ọmọ wọn gan ó máa ń nira láti ríyàwó fẹ́, wọn ní ẹ má fún wọn lọ́mọ ńlé ibẹ̀ wọn, oníjàgídíjàgan ni wọ́n. Ó wà nínú ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ, tí wọ́n máa ń sọ, wọ́n á ní ìjà ò dọlà, orúkọ ní í sọ ni. Wọ́n á ní ohun afẹ̀sọ̀mú kì í bá jẹ́, ohun tá a fagbára mú koko nílé. Ìjàgídíjàgan, ìwà ìpáǹle kì í ṣe ohun àmúṣọrọ̀ ní ilẹ̀ tiwa. Ìyàtọ̀ ń bẹ láàrin Jagunlabi àti Owólabí o. Ṣé ó ṣeé ṣe, ẹ̀yin ọmọ ìyá mi, kí Jagunlabi ó gba owó lọ́wọ́ bàbá Owólabí kó má sì fi jíṣẹ́ dàǹdùkú? Ó lè sọ fún bàbá Owólabí pé èmi mo ṣe léṣin, ẹ̀jẹ̀ àrùn Owólabí náà lọ́dún yìí kẹ́lẹ̀ bá rí bí ti rí. Torí tí a bá wò lọ wò bọ̀ níbi jàgídíjàgan, ọmọ mẹ̀kúnnù ló ń jìyà. Àwọn tó yẹ ká kọjú sí, ká bá jà, àwọn gan-an ni wọ́n tún ní ká kọjú ìjà síra wa. Ṣé ìyẹn bójúmu? Kí wá ló yẹ kó ṣe? Kí ló yẹ kí a ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ìlanilọ́yẹ̀ ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni o. Èmi ò mú tèmi, tí mo bá pe ilé, màá bá àwọn ọmọ ìyá mi sọ̀rọ̀ àti àwọn ọ̀rẹ́ mi. Màá sọ fún wọn pé ẹ má gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Màá ní ẹ rówó tó lóṣèlú bá fún yín lówó pé kẹ́ ẹ lọ lura yín. Àwọn wà nínú ọyẹ́ níbi tí wọ́n ti ń jẹran, tí wọ́n ti ń mutí nínú ilé, ẹ̀yin ń jà níta. Ẹ má gbààyè fúnrú nǹkan báyìí. Gbogbo ẹgbẹ́ lọ́gbà tá a ní, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolongo, èyí tí àwọn èèyàn ń pè ní campaign. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe enlightenment, èyí tí àwọn èèyàn ń pè ní ìlanilọ́yẹ̀. Ká jẹ́ kí àwọn èèyàn wa ó mọ̀ pé ìjà ò dọlà, orúkọ ní í sọ ni. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, látòrí bàbá amòye, àwọn amòye Yorùbá Gbòde, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú tí ẹ ti sọ̀rọ̀ kan tàbí òmíì, tí ẹ ti mú ìmọ̀ràn wá, gbogbo ẹ̀yin tí ẹ lo àsìkò yín lórí ètò Yorùbá Gbòde bí ẹ ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Sunday. Mo dúpẹ́ pẹ́ òkun. Ní ọjọ́ mẹ́jọ,
a fẹ́ wo àìṣedéédé tó ti máa ń wà lórí ọ̀rọ̀ òṣèlú. A mú àwọn amòfin wá, ká ní ẹnìkan wọlé kò tún wọlé, kí ló máa ń fa àìṣedéédé lórí ọ̀rọ̀ òṣèlú? Kí ló máa ń fi ààyè sílẹ̀ fún àwọn èèyàn tí wọ́n fi máa ń ṣe ayédèrú lórí ọ̀rọ̀ òṣèlú, tí wọ́n ó gbé ẹ̀bi fún aláre, tí wọ́n ó gbé àre fún ẹlẹ́bi? A wá wo àpẹẹrẹ ó wọlé kò wọlé ti Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí àpẹẹrẹ ayédèrú ọ̀rọ̀ òṣèlú tí ó máa ń ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ túyáyá wa. Ní ìgbà míì ó ṣeé ṣe kí ẹ má rí ìpeni tẹ́ ẹ ti ní lọ́wọ́ tá a ti ń lò látọdún 3, òun náà ni a máa lò, òun náà ni à ń lò. Ó ṣeé ṣe kí ìpeni má dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀. Mo dúpẹ́ àwọn èèyàn tí wọ́n wá lónìí. Ìpeni ò dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nítorí pé ó ṣe mí bí àárẹ̀ díẹ̀, òtútù mú mi láti ìjẹjọ tí a ti parí ètò. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò rí ìpeni. Ẹ̀yin tẹ́ ẹ rí ìpeni, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ilé ẹ̀kọ́ Yorùbá Gbòde kò tẹ́tí. Ẹ dákun, ẹ jẹ́ kọ́mọ yín ó kọ́ Yorùbá. Awíwíwí, akékéké, ọmọ tí ò lédè kò lè láṣà. Ọmọ tó bá sọ àṣà nù, ara rẹ̀ ló sọnù. Kódà bí ṣẹ́ńgì bá ṣèdààmú tí Sànmọ́nì lọ ti rin, tí ò sí owó tí ẹ lè san, ẹ sọ fún wa nílé iṣẹ́ Yorùbá Gbòde. Ó jẹ wá lógún pé kí ọmọ yín ó kọ́ bí a ti sọ, bí a ti kà nínú èdè Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin kò yẹ kó gbò tí ẹ máa ń ràn wá lọ́wọ́ pẹ̀lú ìmọ̀ràn, pẹ̀lú owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé wa, Ẹlẹ́dàá ò ní gbàgbé yín. Ní ọjọ́ mẹ́jọ, èmi ó wá, mo sì mọ̀ pé ẹ̀yin náà ó wá. Wọn ò ní fi ẹnì kankan rọ́pò wa láṣẹ Olúwa. Mo dúpẹ́ pẹ́ òkun. Ẹni tó fúnni lówó bí èmi ti máa wí kò jẹ́ kí ebi ó pani. Ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká rìn lóòkùn àìnímọ̀. Ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ kí á jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Ẹ̀gbìnọlá Adékúnbí, àtiwọ́n ẹ̀dú ló kọ́ mi láṣà múdìrè àṣà. Ìrè ní mògùn ará àlágbẹ̀dẹ ọmọ awórin túnirọ, ọmọ ọ̀jẹ̀yàn dá rówó rẹ̀ kú láyẹyẹ. Ibi tó o bá wà, ilẹ̀ rere ni o. Yókù di ọjọ́ mẹ́jọ. Ká sùn re o. Ẹ ṣe àdúgbò o.